So ẹ já máa gbọ́ lọ. Ó ní kọfí ló máa ṣe ta lórí yẹn lánàá. Mo rí tẹ́bárí kọ́mẹ̀ntì àwọn ọ̀yọ́. Àwọn èèyàn wá kọ́mẹ̀ntì lọ́dọ̀ kọfí pé sexy me. Ṣébí èyí tí kọfí tiẹ̀ sọ̀rọ̀ fún ṣẹ́jú kò sọ. Ọmọ orí ní kọ́mẹ́ntì sọ́kàn rẹ̀ nìyẹn. Ó fẹ̀rí sísàlẹ̀ ni. Ìjáwọ̀ ẹ̀ wọ́n lòdì lọ́wọ́ ni. Ó máa lọ́ọ̀dù gan. A máa gani sí nígbà a máa gani sí. Yes sir. Olórí burúkú ni yín bẹ́ẹ̀ ṣeré mi ò kí n ṣọmọdé. Ẹ̀rín tí sẹ́ksì mi rí òun àti K-Song náà jọ ń fà á. Ó ti yẹ òun àti K-Song náà jọ ń bára wọn pò lábẹ́ comment section. Òun àti K-Song ẹ wá ganu síbí. Bíbá yóò ṣe ọ̀dọ̀ àmọ̀rí o. Ó ti yẹ yín ẹ má wá ganu síbí o. Olórí burúkú ara ìwọ làtí wàá wá ganu wàá gẹ̀gùn sí bíbá yìí wàá ṣe kínní wàá ṣe irun gbọ̀n bíi ti tòbúkọ. bọ́n ṣe ń sọ nìyẹn èmi àti BJ ó máa loud ó ń lòdù lọ́wọ́ ó máa loud wọ́n tún dráàgì mi tìtorí ẹ̀ wọ́n tún dráàgì mi torí pé àtúnjà olórí burúkú láti ó tún dráàgì mi torí BJ torí nǹkan tí wọ́n expect ni pé kémi àti BJ káwa máa kémi drag BJ pọ́n ló ń ba justice jẹ́ kí ni mo fẹ́ drag ẹ̀ fún pọ́n ló ń ba justice jẹ́ ṣé òní Sanwó-Olú ni àbó òní àwọn ọlọ́pàá tó ba justice jẹ́ tọ́lọ́pàá bá sọ pé tọ́ bá ṣe nǹkan tó yẹ kán ṣe ṣé BJ kí ni ó bí BJ tó máa sọ pé kí Nigerian police kọ́ máa barricade ilé Mohbad orí wọn burú èmi lẹ́yìn fẹ́ máa play ẹ̀wẹ́ ẹ̀bìntì láti ó kéré èmi kọ́ ló fẹ́ máa lò yẹn fún mi ó ṣe mo jẹ́ bèbí orí yín ti dàrú. David kan báyìí máa ń kọ David wá mi ìbàdàn David. Ẹni sùúrù please. Ó bá dọ́rọ̀ lálẹ́. Ìparí ẹ̀bí ilẹ̀ ìyàwó. Ẹni sùúrù. Ìrọ̀ ni. Ẹni sùúrù. Can I continue? Ẹ jẹ́ kí báyọ̀ yóò dájú parí ẹgbẹ́ kan parí. Mo bá èmi lè bí lọ sọ fún mi ní kọ́ èmi lè bí lọ sọ fún mi ní $5 billion. Please. It's not supposed to be us. Let it continue for this time. Everything they want to keep up and everything. Everything will come out too. Because you know, you secret for one. Rather, and I will get your secret for hand. Rather, I mean, get everything when I do for hand. Ẹ̀ẹ́dọ̀ òṣìṣẹ́ òun làgàtà ibi tó ti máa rí ẹ̀yìn ẹ̀kẹ́ mind game ní gbogbo yín play. Even biobilance gan mind game ní gbogbo ẹ̀ mind game ní àìjẹ́ta mọ́ pọ̀ lọ́wọ́ mi ó pọ̀ ńlẹ̀ irọ́ ní gbogbo ẹ̀. Irọ́ ní gbogbo ẹ̀ ṣó ti yé yín olórí burúkú ní ìwọ làgàtà ìwọ ló máa ń play kíní yẹn jù. Ìwọ lórí burúkú ìwọ ló máa ń play kíní yẹn jù. Ó pọ̀ ńlẹ̀ ó ya pa kíní kan ṣe gbá lórí burúkú ni ẹ́. Òun ni ó sì gbé ti yọ gbàgbé. Ọ̀rọ̀ tó tọ́ǹkì nìyẹn o. Kẹ́kọ̀ọ́ jẹ́ ọdẹ. Nǹkan tó bá rí àtọ́ tí ó bá láṣẹ lọ́wọ́ ẹ̀ wọ́n ní rí ni wọ́n ti ní yọ gbàgbé kíkó báyìí. Wọ́n ti ọ̀ṣẹ́ rí ọ̀dẹ. Wọ́n ti mú wọ́n ti gáàgì lórí yọ gbàgbé. Àti ó kó ṣèṣe kúkú fún wọn lọ́wọ́. Ẹ máa wo pọ́ńtì kọ́ńtínà yọ gbàgbé. Ohun ẹ̀ lọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ ohun ẹ̀ lọ́lẹ̀ òun náà wọ́n máa pariwo ni. Olórí burúkú ni yín ṣá báwo lẹ ṣe rí báyìí ná ìgbésí ayé yín ò wù mí rárá Lagata àti Lati combination àwọn olórí burúkú ìgbésí ayé yín ò wù mí ìgbésí ayé yín ara yín gan ò wù ara yín gan sef wọ́n ti
wọ́n ti mú síkún, wọ́n ti mú yọ̀ǹdàjì síkún. Kí ni wọ́n mú síkún fún? Ṣé ó kówó jẹ ni àbí kí ló ṣe àbí ó ti lọ dówó fàdíyà? Wọ́n bí yín ni o, wọ́n mú síkún níbo ni wọ́n ti mú síkún? Biobillions ń play mind game ni, if it is not mind game, kí ni àwa ṣe justice for Mohbad yìí ti wá di pé àṣírí ẹ̀ wà lọ́wọ́, àṣírí tó bá wà lọ́wọ́ ẹ jẹ́ tú síta. Ẹ tú síta, ẹ má jẹ́ káwọn eléyìí. Ara mind game náà ni pé kí Biobillions sọ fẹ́mi wípé wọ́n ń lò mí náà. Ṣé kò sáré ẹ̀ ni? Torí pé wọ́n fún láti ní instrument. Adúrú láti. Wọ́n fún láti ní instrument pé wọ́n ń lò mí. Ṣebí instrument ni? Pé wọ́n ń lo èmi. Àìmọye ìgbà tí Gùrẹ́zì máa pè mí. Tó pè mí, ṣé Gùrẹ́zì ń lò mí nìyẹn tá máa sọ̀rọ̀? Ṣé mo ti wá Báyọ̀gàdì sọ̀rọ̀ ń sìn? Kí ló ti ṣe ní Báyọ̀gàdì sọ̀rọ̀? Màá bá anybody sọ̀rọ̀ tájọ wà ní justice yìí. Màá go speak with anybody. Kí ló dé tí mi ṣe lè bá anybody sọ̀rọ̀? Torí yẹn ń sin wọ́n ti wá lo kọfí bèbíà. Èmi jọ ẹni tó mu fídà. Olórí burúkú ní láti. Olóṣì, ọ̀gbẹ́ni aláyé bàjẹ́. Pé òun yóò mọ̀ pé òun ti fọ́kọ̀. Yọ̀ǹdàjì mọ̀ pé òun ti fọ́kọ̀. Ìkọ̀ tí ó máa jẹ́ bẹ́ẹ̀ ni ohun ò ní lọlẹ̀ bóun ẹ̀ ṣe lọlẹ̀ yẹn. A máa pariwo lórí platform mi. Ọkùnrin máa wá sí pátì. Wọ́n wá sọ pé kànáìtọ̀. Ìwọ Yọ̀ǹdàjì ló ń lọ́dá jíjà ìlú ìlú kànáìtọ̀. Yọ̀ǹdàjì rẹ̀ gbọ́ èmi wípé mi gbowó lẹ́yìn mi gbowó ìdíkẹ́ẹ̀tì lè ní àwọn tálákà wá. Ìwọ náà ló pè wọ́n tálákà wá síbí ìbà lẹ́yìn tí bàbá ẹ̀ sọ. Wọ́n ló tún jẹ́ kí ọ̀rọ̀ ẹ gbó bara ló tẹ̀sán mọ́ onáwọ̀ tálákà wà àbí. Láti tó tẹ̀ bá ń gbà ọ̀rọ̀ yẹn níbo ló kó sí lánàá. Kàtí báyìí lè gúkè báyìí ó fẹ́ dàgbà pé ó kó dákò rí. Ló dàbí ẹ̀fọ́ yìí, ó wá ro sílẹ̀ báyìí. Wàá dé bọ́lẹ̀ tó bá fẹ́ gíráàdì wọn báyìí, ó máa sọ ó máa fún yín táìmù ní. Á fọ́ àwọn followers ẹ̀ táìmù ní. Ọlọ́run, ajé máa bàjẹ́ pàwọ́ máwọ̀ rí. Ẹ má drága àbúrò mi o. Ẹ wá àbúrò yẹn ẹ̀gbọ́n. Ọlọ́mọ ayé kí bá àbúrò yẹn ẹ̀gbọ́n. Táàbùrò ìṣòkè sí láti jọ ìjọ yìí. Yọ̀ǹdàjì gbìyànjú láyé mi, àní wọ́n máa dáàbì mi tó Yọ̀ǹdàjì máa tó pè mí lẹ́yìn mi ṣá. Ṣé kébì náà máa gbé gbogbo nǹkan tó bá mi sọ lẹ́yìn sí sáǹsì mi? Yọ̀ǹdàjì bẹ̀rù wí àwọn onímẹ́sẹ̀jì ẹ̀rọ. So gbogbo rádaràda yẹn jẹ́ nǹkan tẹ̀jáde mi ò fẹ́ ẹ jẹ́ n sáré sọ there is something I wanted to tell you now lọ́sàn-án yìí ṣó ti eyín ó náà àbí o you two can come out for Yọ̀ǹdàjì now àbí kí ló ti ń ṣèyàn ó náà lè jáde kó náà dáàgì Yọ̀ǹdàjì àbí so being pé I want to talk about owó DNA ṣó ti yé yín mo fẹ́ sọ̀rọ̀ nípa owó DNA Facebook welcome how are you doing mi tẹ fi YouTube sí so mi fi YouTube sí látẹ̀kọ́ ṣá ìka ẹ jẹ́ má bínú ẹ jẹ́ sáré fi YouTube sí.
làgàtà olórí burúkú wá ti wá nẹnu sí bíbá yìí sí wá ti tán recording. So you have promised me, oh, that you will never fail to be faithful to the end. You're my promise keeper. My promise keeper. My promise keeper. Okay. All right. Once again, welcome everybody. Thank you so much for joining. Please help me to power tap on your screen so that TikTok will not mess up the live. Okay. So I said it yesterday that I will not be coming again for this oral. I intended to do another topic today, not even on justice. Ṣé kò ṣe pé mo kúrò justice yìí torí ẹlòmíì torí pé orí burúkú tán wáyé wá ṣe ìdí fùrọ̀ wọn anus wọn náà ti máa ń gbọ́rọ̀ ṣó ti yé yín wọ́n wá misinterpret. Now mo ní I want to do another topic, but as God will have it, I still have to talk about it, but this is not a Basbo session, okay? Because my program is section by section. Ayé Basbos ọ̀tọ̀ ni, ayé ìgbà tá bá máa sọ ọ̀rọ̀ ṣó ti yé yín, because Bíbélì gan sọ ní come let us reason together. So this evening I'm calling not everyone but to those of us that dá owó DNA. This one is not general. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò ń ṣe general. Olórí burúkú làgàtà tó bá rìkọ́dẹ̀ ó kàn rìkọ́dẹ̀ sápá rẹ̀ ni because kò sí ètò kan nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ àti olórí burúkú abúra jẹ̀bi platform náà kò sí ètò kan nínú owó DNA tí mo fẹ́ sọ̀rọ̀ yìí. Okay, because ìgbà tí wọ́n fẹ́ dá owó yẹn àwọn yóò gbàdì náà ni wọ́n pè mí. They called on me to tell me pé wọ́n fi o pé a fẹ́ máa dá owó DNA yẹn o wípé pé kí wọ́n ṣàdé informed me. Then I informed the people here on my platform. And we started it. Then we come into conclusion ní pé owó yẹn ó máa wà centralized, ó máa dá sí only one pocket, only one account. Tó dẹ̀ jẹ́ àkáǹtì Senator Ish. So everybody wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá owó yẹn. So ìgbà tí ó wá yá tó wá di pé ọ̀rọ̀ because a ti jọ sọ pé a fẹ́ dá owó yẹn pé bàbá máa lọ ṣe mo kàn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni o ṣé ti yẹn kó má dàbí pé bóyá you don't understand what I'm saying.
So aṣàbẹ̀rẹ̀ sí ń dá owó yìí. So that was when tí a fi ṣẹ̀mọ̀gbà tí everybody ti gbọ́ pé abroad ló ti fẹ́ lọ ṣe DNA. Òun ló tún jẹ́ kí everybody kan tún jẹ́ ọ̀ pé kan dá owó yẹn so that money can go, ó lè lọ fà ṣó ti yé yín. So everybody came together to contribute. Gbogbo wa à ń dá owó yẹn sí àkáǹtì Senator Ish. So up to today, so then wọ́n ṣàdá owó yẹn. Nínú owó yẹn wọ́n ti fún, ó dà pé wọ́n ní 80 million ní owó yẹn tó ṣe wá fún Sanshitu, tó ṣe wá fún ní 5 million, ó wá kù 30 million. So the 30 million yẹn òun la wá ń rá ródóródó látijọ́ yìí. 30 million yẹn la wá ń wò lójú ní àtijọ́ yìí, ṣó ti yé yín. Padà ń sọ pé a ṣì ní 30 million. So later ni àwa tí wọ́n discuss àwa wò pé ó yẹ kówó ṣì kù nínú GoFundMe now. Ó yẹ kówó ṣì kù because lápá tí wọ́n calculate owó nǹkan tó ń fi owó ṣe nínú GoFundMe yẹn. In fact, ó yẹ ṣebí kíní gan fúnra rẹ̀ ló sọ pé Múyìwá fúnra rẹ̀ ló sọ pé ó kù 4 million. Múyìwá fúnra rẹ̀ ló sọ pé the balance of the GoFundMe pé ó kù $4,000 dollars. So $4,000 yẹn kò sí nǹkan tó ní pé kó má wọ at least a máa lọ sí bá bí 6 million àbí irú $4,000 yẹn $4,000 as at now ó yẹ kó máa wọ bí 6 million. No, kò lè wọ 8 million no. Kò lè wọ 8 million. Kò lè wọ 8 million. 1,000 kò lè wọ 8 million 4,000. No, èló ni wọ́n ń ṣe owó. Owó kì í ṣe 2,000 now. 8,000 kẹ̀. Okay, it was 8,000. Yeah, not in pounds, in dollars. Dollars ò wọ́n tó yẹn. No, not 8,000. It was 4,000. Àwọn wo ló ń kọ 8,000 yẹn jẹ́ àwọn tó ń kọ 8,000 yẹn. Kò ń ṣe $8,000 o. Lọ́dà ìkọ́ ní 4,000 náà pé o. $8,000 pé. It is now 4,000, yes. Okay, maybe tẹ́lẹ̀. Bóyá tẹ́lẹ̀. Okay, said 8,000. But nísìn, the last one tí mo tún gbọ́ ẹ̀. 4,000 ni mo wá gbọ́ before. Yeah, before. But nísìn ó dà pé 4,000 ni. Ṣó ti yé yín? Ó dà pé 4,000 ni wá gbọ́ sí. But yeah, before was 8,000. Okay. Bọ́ǹsì yìí tí mo tún wá ń bọ́ǹsì lẹ́ẹ̀kan ní 4,000. 5,008 and 4,000 ni mo gbọ́ ṣó ti yín. Now 4,008 yẹn 4,000 yẹn èló ló máa wá kú sínsìn. 4,000 yẹn ó lè máa lọ sí bá bí 7 million. Ó lè máa lọ sí bá bí 7 million àbí $4,000. Ó lè máa lọ sí bá bí 7 million. Though wọ́n tún ti wá update wa o bóyá wọ́n ti ná nínú 4,000 yẹn. Okay, ẹ dẹ̀ mọ̀ pé a ní 13,000 sílẹ̀ tẹ́lẹ̀. Ṣó ti yé yín? 5,008. 5,008. Ṣé nǹkan tó ń sọ yẹn give me 5,008 k. Anyway, wọ́n tẹ̀ tún tí ìwà bọ́ síta kan wá update wa pé oye báyìí ló kù ní GoFundMe. So ẹja tẹ̀ ṣiṣẹ́ pé 4,000 ṣó ti yín. Ẹja ìsọ pé 4,000. So $4,000 $4,000 ó ń lọ sí bá bí
5.8 in Nigerian money. Okay, ẹja sọ pé 5.8. Ẹja ní 5.8. Pé 5.8 òun ló wà nínú òun ni owó tó wà nínú GoFundMe ṣó ti yẹn. So tá a bá fi 5.8 sí 30 million, á jẹ́ bí 18 bẹ́yẹn, bí 18 million. You understand? So nínú 18 million yẹn, now nǹkan tó ń sọ fún mi nísìnyí pé wọ́n ní pé because ṣe mọ̀ pé Gurezi wọ́n sọ nígbà kan pé bàbá ń sọ wípé bóyá tán bá rí èèyàn yá wọn ní 13 million yẹn, pé tán bá rí èèyàn yá wọn ní 13 million, pé bàbá sọ pé tán bá rí èèyàn yá wọn ní 13 million in case pé wọ́n fẹ́ ṣe DNA ṣó ti yẹn, wípé because owó tó wà nílẹ̀ yẹn ń sìn ó dàbí pé àwọn tó owó wà lọ́wọ́ ẹ̀ bíi pé wọn ò fẹ́ kó owó sílẹ̀ o, bíi pé wọ́n fẹ́ kówó sílẹ̀. Gurezi ló sọ bẹ́ẹ̀. So wọ́n á wò pé ó lóye tí bàbá máa ṣe sọ bẹ́ẹ̀ yẹn. Bàbá ò lè sọ bẹ́ẹ̀ because kí la ti torí ẹ̀ dá owó, a ti torí DNA, a ti torí ẹ̀ dá owó. À ń torí pé DNA yẹn nígbà yẹn à ń sọ pé abroad wọ́n ti fẹ́ ti ṣe, bọ̀ ìgbà tí ó wá di wípé wọ́n wá ń ṣe bálabàla, tí gọ́ọ̀mẹ̀ntì wá ń ṣe bálabàla, tí wọ́n wá ń gbé Nàìjíríà lénìí, abroad lọ́la, wọ́n sign abroad, wọ́n sign Nàìjíríà, wọ́n sign abroad. Ilé yóò kò tún gbé kinní wá, kò tún gbé kí lórúkọ ẹ̀ wá. Ní ti àwọn nǹkan tí mo fọwọ́ kàn lánàá. Ìmọ̀ nǹkan tí mo fọwọ́ kàn lánàá tó fi gbé kọ́mẹ́ǹtì jáde. Ètò gbogbo ẹ̀tẹ́ tí mo blank. Gbogbo ẹ̀kan ṣáàrí bákan. Okay, we can continue. So, ní ṣàmọ́ pé torí pé aláfẹ́ ṣe ní abroad, ó ní everybody abroad yẹn náà la dẹ̀ fi ń pariwo owó yẹn ṣó ti yé yín, tó fi jẹ́ kí everybody ẹni tó lówó gan ó yá owó yẹn pé abroad láti fẹ́ ṣe. So nígbà tí ó dẹ̀ yá táwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣe bálabàla, òun la ṣe wá yarí pé ní kówó yìí sílẹ̀ sẹ́ẹ̀, lè kówó sílẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì kán wá lọ fi owó yìí kán wá lọ fi ṣe DNA àlùpàyídà. Èmi wà lára àwọn tó pariwo pé sẹ́ẹ̀ ní kówó yìí sílẹ̀, nǹkan tó bá máa dà ló máa dà, ní kówó yìí sílẹ̀. Okay, ìgbà adẹ̀wà wà lẹ́nu pé ní kówó yìí sílẹ̀ láti jọ ẹ̀. So nígbà tó dẹ̀ wá yá táwọn gọ́ọ̀mẹ̀ntì tó tún wá di March, February, tó tún padà sí lọ ṣe meeting, tó tún sọ pé òkè o, wọ́n ṣe ní abroad o, kìíní kan o, wọ́n ṣàṣọ pé wọ́n ṣe ní abroad. Ṣàmọ́ pé nígbà tó bá máa ṣe labroad sí, ṣàmọ́ pé kí náà ti ń pe kíní yẹn, kí náà ti ń pe pé bọ́n ṣe máa ṣe transport ẹ̀ lọ sí kí náà tẹ̀ ti pè náà, ẹ̀jọ̀ kí náà tẹ̀ ti pè náà, mo tún ti gbàgbé. Transportation of that specimen to abroad, kí náà ti pè yẹn náà, ẹ̀jọ̀ bá ní kọ́ sílẹ̀. Okay, nígbà tí adẹ̀tún wá gbọ́ wípé abroad, thank you, Sonic Star chain of custody. Ṣé mọ̀ pé chain of custody, ṣé mọ̀ pé kò tíì clear? Ẹ jọ̀ọ́ máa bá mi kọ sí abẹ́ comment section. Ṣé mọ̀ pé chain of custody, ṣé mọ̀ pé kò clear? Chain of custody ò tíì clear. Wọ́n sọ pé kí bàbá ló máa transport ẹ̀, pé kí bàbá wá bó ti ṣe máa ṣe transport ẹ̀ lọ sí hospital tó bá ti choose. Ṣé ẹ rí ní ti tèmi? Wípé kí bàbá lọ mú hospital mẹ́ta wá
káwọn choose yẹn èmi ò ní problem pẹ̀lú yẹn ṣó ti yé yín mi ò ní since tó bá ti jẹ́ wípé America àbí UK ni I don't have any problem with any of the 3 hospitals tó bá ń pé kí bàbá Mohbad ní sùúrù bẹ́ẹ̀ close bẹ́ẹ̀ nìyẹn kí ni wọ́n máa yọ. nígbà ọgbà tó bá ti jẹ́ wípé bàbá Mohbad náà lọ choose hospital mẹ́ta wá ní America àbí UK mi ò ní problem pẹ̀lú yẹn so àwọn government they can choose anyone tó bá fẹ́ choose ṣó ti yẹn but tó bá kọ́ wá sọ fún bàbá Mohbad pé okay o àti mélé yìí o ìwọ ni kó wá bó ti ṣe máa transport bó ti ṣe máa ṣe transport bó ṣe máa ṣe ship kíní specimen yẹn lọ síbẹ̀ títí wá ni pé kò ti gbé wá kò ti send ẹ̀ lọ kò dẹ̀ ti kàn ti ṣe kò ti mú result wá tó bá dẹ̀ ti mú result wá títí wá ni pé ká wá lọ ṣe ká lọ verify ṣó ti yé yín ṣe mọ̀ pé a court wọn clear ẹ̀ bẹ́ẹ̀ yẹn nǹkan tí court kàn sọ ni pé kí wọ́n máa mú 3 hospitals kí wọ́n máa mú 3 hospitals wá 3 lab wá pé wọ́n bá dẹ̀ ti mú wá àwọn máa choose ẹyọ kan ṣó ti yé yín bẹ́ẹ̀ then ó wá kù chain of custody wọn ò sọ ọ̀rọ̀ débẹ̀ meanwhile ọ̀rọ̀ chain of custody yẹn ibẹ̀ la ṣì wà up till now ṣó ti yé yín hope the result will show Mohbad age and baby ó possible kò show ṣó ti yé yín so ibẹ̀ chain of custody yẹn gangan ibẹ̀ gangan ni àṣírí wà ibẹ̀ yẹn gangan òun ni àṣírí wà ṣó ti yé yín ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ìgbà tí wọ́n fẹ́ dá owó tó ń fẹ́ bẹ̀rẹ̀ sí ní dá owó yẹn Young Daddy àtàwọn critical thinkers tó kù they called me wọ́n pè mí sí call yẹn wọ́n dẹ̀ inform mi pé báyìí ni o in fact gbogbo bọ́n ṣe ń dáwó yẹn òye báyìí ló ti jẹ́ òye báyìí wọ́n máa ń write wọ́n máa ń send ẹ̀ sí mi now nígbà tó ó wá yá ní sí báyìí so àwọn Young Daddy wọ́n sọ pé wọ́n á pè mí lẹ́yìn wọ́n á sọ pé ipe owó yẹn o ó dàbí pé àwọn fẹ́ hand off àwọn fẹ́ hands off ní orí owó yẹn pé because wọ́n drag àwọn ní comment section wọ́n máa kọ sí comment section pé owó DNA yẹn ló ranjú mọ́ àwọn òun làwọn fẹ́ gba owó DNA àwọn fẹ́ kówó jẹ àwọn fẹ́ gba owó DNA pé wọ́n kọ sí comment section spicy gist àti bí àwọn bíbí rẹ̀ sì bẹ́yẹn so wọ́n ní pé mo ní ẹ gbàgbé gbogbo kínní ẹ gbàgbé owó DNA wo ẹ má kò sáyè ṣé àkáǹtì yín lówó wà owó sí ní àkáǹtì yín ẹ gbàgbé pé wọ́n fowó yẹn jáde ṣé àkáǹtì yín lówó wà ní wọ́n fẹ́ kẹ́ kówó sílẹ̀ ní owó yẹn àti lè kó sílẹ̀ until that time a fẹ́ gbọ́ chain of custody mo wá sọ fún wọn pé owó yẹn màá wá sọ fún everybody níbí báyìí because ìgbà tá a fẹ́ dáwọ́ yẹn mo wá sọ fún àwọn èèyàn pé ẹ gbọ́ o ṣé kán máa kówó sílẹ̀ spicy this please okay ó ṣe tó bá ń ṣe show ẹ̀mí ò kí wá rẹ́rìn unnecessarily bẹ́ẹ̀ yẹn please. So mo wá sọ pé no until tí wọ́n bá ṣe kí ni tí wọ́n bá ti àti a bá ti gbọ́ ẹ̀ tó bá ti di chain of custody fine owó kíní ó jọ tọrọ lọ sórí platform ẹ crying direct go to your platform please I don't want this please go to your platform what nonsense. ẹ jẹ́ ká mọ chain of custody bó dẹ̀ sọ fún ẹ jẹ́ ká mọ chain of ẹ jẹ́ ká mọ bí wọ́n ti ṣe máa ṣe send kínní
bó ṣe máa ṣe séǹdì kìíní ṣé ẹ lọ máa kọ́ pé kan fọ́ fẹ́ gba owó yẹn ẹ lọ kọ́ I don't care àti mọ ibi tí wọ́n fẹ́ gbé kìíní lọ ẹ sọ pé kìíní kan release owó ṣáà mọ ibi tó ń gbé lọ ni ṣáà mọ bọ́n ṣe fẹ́ ṣe gbé lọ ni ṣáà mọ bọ́n ṣe fẹ́ ṣe gbé lọ ni. Yeah, give it to me. Ṣáàmọ̀ bó ṣe fẹ́ ṣe gbé kinní lọ ni. Ìgbà mélòó náà fi transfer owó? Ìgbà mélòó náà fi transfer owó? Ìgbà mélòó náà fi transfer owó? Ẹja dúró de Tuesday, ẹja dúró de on the 10th, ìgbà mélòó ni on the 10th? On the 10th ti délẹ̀ tán. On the 10th ó ti délẹ̀ tán. On the 10th ti délẹ̀ tán. Kí ló wà ń bẹ̀? Ṣebí kan ta dáwó fún nìyẹn. Ṣèbá la fẹ́ fowó ṣe DNA ni. DNA la fẹ́ fowó ṣe. Jẹ́ kí on the 10th délẹ̀. On the 10th tó bá ti dé kí ló wà ń bẹ̀? A lè gbọ́. Once beaten, twice shy. Once beaten, twice shy. Who come here to write stupid question? Oh, do na money? Na money wo nìyẹn? Oh, do na money wo nìyẹn? Èmi ò mọ̀ nǹkan tẹ́ ẹ̀yin people yìí. I don't just understand you. Mi ò understand yín rárá. Mi ò understand yín. Ẹ lọ drag me. Go and drag me. Go and drag me. Ẹ rò pé èmi sá fún òṣì yín. Go and drag me. Kí ló dé? Ọwọ́ ish ni owó wà. Ọwọ́ ish òun ni owó wà. Owó ò sí lọ́wọ́ mi. Ká bá sọ pé kinní. Ẹ lọ drag mi. Ẹ bá sọ wípé kan fi ó fẹ́ ná owó jẹ ó fẹ́ kówó jẹ kẹ́ pè mí lólè. You think I care? Níta ìjà náà kankan. Go to your platform and drag me. You don't come here to come and shake it. Nígbà tó bá ń drag mi lórí platform ẹ tó yẹ kó ń drag mi lójú méjèèjì. Ṣé orí mi kí n wá comment? So ọ̀rọ̀ tí tá a sọ nìyẹn ṣó ti yín. Ó dẹ̀ ní I will come out and come and say it. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? I will come out and say it. Èwo ni kíní? Ṣèbí bàbá Mohbad náà fẹ́ kówó fún tẹ́lẹ̀. Ṣèbí bàbá Mohbad àwọn náà fẹ́ kówó fún tẹ́lẹ̀. Ó ṣe wá di pé ẹ máa kówó yín. Kí ni àwọn wo ló lówó? Àwọn wo ló lówó? Àwọn wo ló lówó? Ẹ máa kówó yín. God will come true for bàbá Mohbad. Ṣé àwa gbogbo akọ́lájọ́ sọ pé God will come true ni? Àbí contribute sí coming true, God coming true for bàbá Mohbad? Àbí ṣé so that means pé ẹ̀yin American gang yìí, ẹ̀yin ilẹ̀ wa mọ̀ ṣe ń sìn yìí o. No, I want to understand something o. Ó dà pé àwọn náà mọ̀ ṣe ń sìn. Ó dà pé ẹ ti wá wò pé ẹ̀yin lẹ mọ̀ ṣe ń sìn. I don't get it. Ẹ̀yin lẹ wá mọ̀ ṣe ń sìn yìí o. Justice gbẹ̀yìn. Àwọn shift síwájú dẹ̀. Àwọn American gang ẹ̀yin lẹ wá mọ̀ ṣe ń sìn ní justice gbẹ̀yìn tó ti fẹ́ tán.
ó ga o. Ẹ wá ń ṣe bí pé ẹ̀yin lẹ ń sọ́pọ́ọ̀tì bàbá Mohbad. Ẹ wá ń ṣe bí pé ẹ̀yin lẹ ń sọ́pọ́ọ̀tì bàbá Mohbad. Ẹ̀yin lẹ ń sọ́pọ́ọ̀tì, ẹ̀yin tá a mọ̀ rí. Níbo lẹ ti já wá tẹ̀tí lókùn lọ́rùn ẹ̀yin tá a mọ̀ rí. Ẹ mà gbà wá kẹ́ ẹ. Wọ́n mà ti fìsọ̀ ṣáwọn eléyìí, wọ́n mà ti gbàsọ̀ lọ́wọ́ onísọ̀. Wọ́n ti fìsọ̀ ṣọ́ àwọn ẹranko, wọ́n ti wá gbàsọ̀ lọ́wọ́ onísọ̀. Ẹ mà wá gbà wá kẹ́ ẹ. Àbẹ́ wá rí, wọ́n wá ṣe bíi pé àwọn làwọn ń tọ́jú bàbá Mohbad o, bàbá Mohbad o, bàbá Mohbad tí láti ń bú tí ò sí kankan nu yín tó jáde fún láti. Àbẹ́ máa rọ́ lọ́hùn bíi. Àbẹ́ máa rọ́ lọ́hùn. Bàbá Mohbad tí láti ń gbé gbogbo ọmọ bàbá Mohbad ṣépè tí ò sí kankan nínú yín tẹ̀lé kọ́mẹ̀ntì tẹ wá drop síbí. Ẹ̀rín tẹ wá rí síbí báyìí. Spicy gist ò mà sí láìbù títorí bàbá Mohbad o. Ṣèbí iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Tẹ sọ pé wọ́n rán wa ń ṣẹ́. Iṣẹ́ tá à ń ṣe nìyẹn tẹ́ni wọ́n rán wa ń ṣẹ́. Bàbá Mohbad tẹ́ ń ta kolobákolo. Mà ṣí ṣọ́ọ̀bù títorí torí láti. Ẹ lọ ṣí ṣọ́ọ̀bù títorí tèmi. Ẹ rò pé mi ràn yín. Ẹ kéré ẹwọ́ ẹbí ń tẹ ẹbí lò. Láti gbé ó gbé gbogbo ọmọ bàbá Mohbad ó ń gbé wọn ré one after the other. Mà jáde. Ó ń ṣépè fún bàbá Mohbad. Mi ò rí yín kẹtàn live àti kóòṣì ò lè tán live. Kóòṣì tán live lẹ́ẹ̀kan láti gbé fún ó gbé fún padà ó ṣe dá padà kóòṣì sá wọlé ṣó dá bẹ́ẹ̀. Ṣé báwa ṣe ń ṣe nìyẹn? Ẹ̀yin American gang yìí ṣé àwa tá a bá ń bẹ̀ ṣé báwa ṣe ń ṣe nìyẹn? Láti ṣe dá padà fún kóòṣì sá wọlé. Ẹ wá máa lẹ́nu sí wa mo rò pé tí ẹ fẹ́ rámáyé ṣá. Mo rò pé ẹ fẹ́ rámáyé àtàwọn tá àmọ́bi tán ti yà wá. Tá àmọ́bi tí wọ́n ti wá. Ẹ̀yin tẹ́gbọ́n fi sọ̀kò sí bíbà bí òkò. Ẹ̀yin tán fi ta rọ́bà sí bíbà. Tán fi ta rọ́bà sí bíbà yìí. Tá àmọ́bi tẹ́ ẹ ti wá. Ẹ wá gbé bàbá Mohbad lórí. Ẹ wá fi bàbá Mohbad pàǹtètè lórí. Àwa làwọn ọmọ bàbá Mohbad sẹ́yìn ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀yin àkọ́bí alọ́ba. Ǹlẹ́ o, àkọ́bí alọ́ba. Abẹ́ẹ̀rí wọn bring it. Ẹ̀yin àkọ́bí alọ́ba, ẹ̀yin tẹ́ pé àmọ́bí tẹ́ ti wá, ẹ̀yin tẹ́ pé Wunmi ti mú níyín, ẹ̀yin tẹ́ pé Wunmi ti mú níyín, tí Rich Grace ń recruit yín káàkiri, ó tún ṣe dágbára ẹsẹ̀, ó tún gbé dágbára ẹsẹ̀ lọ sọ́dọ̀ Àmọ̀rí, ó fẹ́ lọ recruit Àmọ̀rí. Ìyẹn ìyálé wọn Rich Grace bá síbí mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ mo ti kúrò ń bẹ̀ yẹn tèmi nìyẹn. Ẹ máa ṣe bíi pé bàbá Mohbad o bàbá Mohbad wọn mọ nǹkan tó ń ṣe. Ẹ máa ṣe bí ẹ̀yin náà ní nǹkan bí tí wọ́n rọ̀rọ̀ sí ẹ rọ̀rọ̀ kọjá bẹ̀ ọ̀rọ̀ kínní ó múmú láyà yín bíi pé àwa tẹ ẹ bá nínú justice àwọn ò mọ ẹ̀yin lẹ máa mọ ṣe ẹ̀yin American gang Ọlọ́run ló mọ bí tẹ́tí ṣàn wá tẹ́ẹ́rẹ́ bí omi àmọ̀. Ṣàdédé la kàn rí yín tẹ kàn fò wá bí esunsun ẹ kàn dà wá bí esunsun ni ẹ dà wá bí esunsun ọmọ success even gan bí ọmọ success bá bú mi you think I care? You think I don't care? Èmi bí mo ṣe wà yìí èmi ò ṣe ọ̀rọ̀ kínní mi ò ṣe pamọ́ sí ọ̀dọ̀ anybody ká gang up lé mi lórí. Ẹni tí mo bá fẹ́ fún lésì máa fún lésì ẹni tí mo bá fẹ́ lùkèwé bá lùkèwé fún pé ìwọ wẹ́ obí tí mi ò rí I cannot exhaust myself for you I will just look away èmi nínú justice ìgbẹ̀yìn làwọn kan wọ́n wá dé ẹ̀yẹ́ pera yín ní it's only me àbí kí ló ń jẹ́ ẹ pera yín ní it's only me spicy gist no èmi sọ ni because Latiti sọ wípé ọmọ ó ti sọ wípé sexy me ó pọ̀ máa drag mi big time
ó lè mi ṣe sọ pé nǹkan bí ọmọ success sọ pé ó fẹ́ dàgbì ni I don't care because àwọn eléyìí tó tẹ́ pera yín ní American gang yìí tẹ́ pera yín ní American gang yìí àmọ́ yín rí nínú gbogbo yín báyìí ọmọ success òun ni gbogbo wa sì dámọ̀ nínú gbogbo yín ọmọ success òun la sì dámọ̀ nínú gbogbo yín láti 2023 ẹ kàn fò wá bí èṣù ẹ kàn rìn wá bí ọ̀kùn ẹ rìn wá bí millipede ẹ rìn wá bí millipede from nowhere Rich Grace abájọ Rich Grace ẹ máa lọ àwọn tó máa jà ọ́ máa wá so ẹ̀yin ni Rich Grace kó wá ẹ̀yin Rich Grace kó wá ẹ kéré ẹ bíntín ẹ bìlò ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ success á sọ fún yín bó ṣe ń roll ẹ tí mọ bó ṣe ń roll ẹ béèrè lọ́wọ́ ọmọ success máa já yín sí torí ọmọ success lèmi mọ̀ ní gbogbo yín ọmọ success òun la mọ̀ láti 2023 kò kàn ní sọ fún yín bó ṣe ń lọ ni kò ní sọ fún yín ẹ wá ń gángọ̀ lórí ta ni lórí ta lẹ́yìn gángọ̀ lé lórí lórí ta lẹ́yìn gángọ̀ lé lórí Amaka Mayor good evening how are you doing? Àmọ́ bí táwọn people ti wá sẹ̀ we don't know where they came from. We don't know where they came from. All of a sudden, wọ́n kàn dé wá and from the same place, America, wọ́n wá sọ̀rọ̀ wọn ní American gang. Wọ́n wá ń gang up, wọ́n ṣoríṣiríṣi, àwọn náà wọ́n wá gbé bàbá Mohbad lórí. Ẹ wá bèrè lọ́wọ́ ọ̀rọ̀ àwa. Kí lẹ ṣe fún bàbá Mohbad? Kò sí. Ṣé yìí dìfẹ́ǹdì bàbá Mohbad ni? Dìfẹ́ǹsì wo lẹ́wà fún bàbá Mohbad? Ẹ máa lè dìfẹ́ǹdì bàbá Mohbad. Papa Bingo mà nìyẹn ẹ máa sílẹ̀ torí tiẹ̀. Ẹ máa wà àwọn eléyìí. Láti mà nìyẹn. Ẹ máa lè sílẹ̀ torí láti àfi kẹ́ sílẹ̀ torí Kànfí. Kẹ́ sílẹ̀ torí Kànfí. Okay. Ẹja. Orúkọ tí èèyàn bá máa sọmọ ẹni ló ń wà ibi tẹ́ ti ṣàn wá tẹ́rẹ́ bí omi àmúyẹ ṣàlàyé ẹ̀nà ibi tẹ́ ti wá ibi tí wọ́n ti kó yín wá yẹn you will talk. èmi tẹ́ pé mi ò láti 2023 èyí ayé òdì sọ̀rọ̀ láti 2023 bí mo ṣe rómoró yìí láti 2023 ojú tó ti rókun tó ti rọ́sà ó máa wá bẹ̀rù ẹ̀yin èṣù tó ń kó wá from nowhere tó ń lọ kó yín wá ẹ wá máa dúnkokò mọ́ mi mi ò tí gbàgbọ́ ẹ̀ ń dúnkokò mọ́ èmi ẹ̀yin fẹ́ máa dúnkokò mọ́ mi níbo lẹ ti wá ẹ lọ pọ̀ sí wá ṣebí torí ẹ̀ ní Rich Grace tó ṣe ń lọ kiri ó lọ sọ́dọ̀ Àmọ̀rí ó fẹ́ lọ recruit Àmọ̀rí ìyẹn ya ṣe níbo kò sáyè ibi àyèwò àdá ìyẹn ya sọ pé àyèwò àdá ìyẹn ya ní àyèwò àdá kò sáyè irú yẹn bí. ṣèbí àwọn Jasmine tí ìyá Rich Grace lọ recruit ń jọ sí ṣèbí fún ara wọn ni wọ́n tẹ̀ra wọn nígbà tí wọ́n lè ṣe nǹkan tán láwọn fẹ́ ṣe fún ara wọn náà tẹ̀ra wọn Rich Grace ọ̀húndà kó tún máa lọ síbẹ̀ sùn kó tún máa lọ síbẹ̀ èèyàn ní you don't need to recruit anybody say your truth ẹ̀yin máa sọ òótọ́ you don't need to recruit need àti recruit. Àlọ́ dìgbà tí wọ́n bá ṣe kinní kẹ́ tó kówó síta ẹ wá ṣé ẹ wá fẹ́ lọ gbawó lọ́wọ́ Ishtok ni ṣé ẹ fẹ́ lọ gbawó lọ́wọ́ Ishtok
ó dìgbà ó di ọ̀dìtẹ̀ yẹn ẹ bá ti rí bí owó ẹ̀ ṣe lọ ìgbà mélòó náà fi ń transfer owó tó torí pa àti aṣọ pé ọ̀dìtẹ̀ yẹn ń sìn ẹ wá ń sọ pé the guy will fight for Baba Mohbad ẹ dẹwọ́ yín mú ẹ pẹ̀lẹ́. torí Baba Mohbad torí díẹ̀ nìyẹn òun náà ṣe dá owó yẹn àwọn tó dẹ̀ dá owó yẹn lélẹ̀. Gbogbo ìgbà tó ń ṣe kínní àárí àwọn míì nínú àwọn kínní old money Zanjoy me I go mute you. Torí kò sí ètò kùn ẹ mi ò mọ̀ ẹ́ rí. Aṣọ old money. Mo sọ fún ẹ pé did I tell you I want to hold the money Zanjoy? Olórí ibú ni ẹ́. Did I tell you I'm holding the money? Zanjoy. No, it's not that I want to hold the money. It is not that I want to hold the money. The money is for DNA, not for anybody. It is not for anybody. And if you like, go outside and say, comfort is not what DNA. Comfort is just what DNA. Only ní comfort. You think I care? I care less. Hold on the 10. On the 10, a máa mọ bó ṣe ń lọ dẹ́n. Ìgbà mélòó ni ish máa fi transfer owó? Ìgbà mélòó lajá fi ń gbé egun? Wọ́n máa transfer owó pápápá. Abeg. So when I now said that now, Baba, it is not now that you don't love Baba Mohbad. Ọpọlọ yín kúrú, ọlọ́pọlọ kúkúrú ni. Gbàtẹ́ pé ẹ̀sìn bí ẹ̀mọ̀ kan tá à ń ṣe. You don't know what we are doing here. Ẹ̀kan wá ni wọ́n dà yín wá ni. Wọ́n dà yín wá bí èṣù ni. Ẹ̀kan wá, wọ́n kàn dà yín wá from nowhere. Ìwọ kìíní tó sọ pé wọ́n recruit èmi. Wípé èmi ń ṣe kìíní kan fún York. Èmi ń ṣe kìíní kan fún York. Nígbà tí kí lorúkọ ẹ̀? Kí lorúkọ lady tó sọ pé mo sọ pé York aráàlú mi ni. Ṣé Fearless náà àbí ṣé kí lorúkọ ẹ̀? Fearless tí mo sọ̀rọ̀ tí mo gbèjà náà gbà ṣé kò ṣe aráàlú mi ni. Àmọ̀ríọlá aráàlú mi ni. Àmọ̀ríọlá ṣé aráàlú mi ni. Yes, if they are not, I'm not saying they should disclose it. But nígbà tí ẹ máa gbọ́ mi, I'm not saying they should. Okay, Àmíọlá, kí ni mo sọ sí? Àmọ̀ríọlá. Ṣé ó dẹ̀ pé mo ní Àmọ̀ríọlá àbí? Àmọ̀ríọlá. Àmọ̀rí ọ̀rẹ́ mi ni. Àmọ̀rí ọ̀rẹ́ mi Àmíọlá ni mo fẹ́ sọ. Ẹjọba ti pọ̀ jù. Ọlọ́mọ ìkólú ẹ máa sọ̀sọ̀kúsọ. Ẹjọ́ ti pọ̀ jù. Ọlọ́run mi ìfẹ́ sọ̀rọ̀ kìíní ilé ni òótọ́. Mi ìfẹ́ sọ̀rọ̀ something like this lé ni mo tẹ̀ fẹ́ kí ti atmosphere tó ṣe kìíní kó wà kákan ti ẹ̀rẹ́rìn tó ti ń. Ẹ rí i pé ta ló gbádùn ṣó alẹ́ ta fi parí ẹ̀ náà? Ta ló gbádùn ẹ̀? Ṣó ta fi parí lánàá yẹn? Ta ló gbádùn ẹ̀? Ṣé ẹ gbádùn ẹ̀ ni? Ẹ má parọ́ jàre. Ìgbà ilẹ̀ máa ní pé irọ́ kọ̀ǹfì aṣẹ́wó ni kọ̀ǹfì ṣé rí ẹ gbádùn ẹ̀ náà? Ẹ gbádùn ẹ̀ so ó ní mo ṣe mo fi yẹn step ẹ̀ down. Mo fi ṣọ́ àná yẹn ṣọ́ alẹ́ ó fi step ẹ̀ down. Èmi gorí ń fọ́ mi. Orí gan ń fọ́ mi. So mo ṣe wá gbé ṣó yẹn sí ẹ̀ so that
ara wa lè ṣe kí ni a lè ṣẹ̀ǹgẹ̀ mẹ́ǹgẹ̀. Ó tán ó débẹ̀ òkè ẹ ṣe máa ò thank you. So honestly kò wù mí pé kèmi náà máa kò wù mí pé kó dàbí pé bóyá olúwa ẹ̀yin ṣe kíní every time ṣó ti ẹ̀yin kò wù mí but èèyàn kàn gbọ́dọ̀ sọ ni because ṣẹ́ra àwa Nigerians ọwọ́ líle òun la máa understand ṣó ti ẹ̀yin òun ni àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn tán ṣe ń fi ọwọ́ yẹn tán ṣe fi mú wa ṣó ti ẹ̀yin and èmi gan kì í ṣe pé bá mo like ẹ̀ ṣe ti get it's not that maybe I like it but àwọn ẹlòmíì wá kàn believe pé bóyá wọ́n gbọ́n jù yín lọ then àwọn míì wọ́n má believe pé àwọn fẹ́ gbà sọ lọ́wọ́ onísọ̀ báwo lẹ ṣe máa ṣe dé lánàá tí wọ́n yín tẹ máa dé lánàá tẹ máa là léèyàn lọ́wọ́ tẹ máa kọ́mẹ́ǹtì àwọn kọ́mẹ́ǹtì tẹ pé kínní ẹ ti understand kò dáná it's not good. Gọ́ọ̀mẹ̀ntì yẹn wọ́n mú wa ṣeré ni gọ́ọ̀mẹ̀ntì mú wa ṣeré àwa ta pariwo nínú wọn mélòó ẹ lọ wò nínú wọn mélòó náà lè gbé Sanwó-Olú sórí page nínú wọn mélòó ni wọ́n gbé Sanwó-Olú sórí page wọn ẹ lọ sórí page bí káàkiri ẹ lọ sórí Facebook Sanwó-Olú wà bẹ́ẹ̀ kò sẹ́ni tó sí lórí page mi ẹ̀yin wá dé ẹ̀yin kàn fẹ́ máa kọ́mẹ̀ntì kiri ni kẹ́ máa kọ́mẹ̀ntì kiri gbogbo ìgbà tá a fi ṣé kò síjà gan mọ́ ṣé ìjà wà ẹ wò ìgbà tá a fi ṣe ọ̀rọ̀ Elégùṣì kò sí nǹkan tí ẹ̀yin wá dé níṣẹ̀tẹ̀ kẹ́ fara burúkú balẹ̀ ẹ wá ń sọ pé ẹ̀yin American gang ẹ wá lẹ́yìn American gang ẹ máa ní American gang. téèyàn bá ń dákẹ́ kì í ṣe pé bóyá kò mọ̀ nǹkan tó ń ṣe náà. Má dákẹ́ kì í ṣe pé kò mọ̀ nǹkan tó ṣe èèyàn kàn ń avoid àwọn èèyàn kàn ń ra ń calm down kó dẹ̀ avoid àwọn kankan kó dẹ̀ bring it. Welcome everybody mi rí comment lè comment. Wow. No reason. Wọ́n rí ni wọ́n lè comment. Irú nonsense wo ni? Ẹ má dáhùn Làgàtà bó ṣe wà yẹn ó ti fún mi ní Làgàtà kí lorúkọ gẹ́ẹ̀ tó máa ń pariwo káàkiri gẹ́ẹ̀ yìí tó ń ṣiṣẹ́ tó ń pariwo fún lọ́ọ̀yà London yẹn tó ń jọ ń káàkiri ńgbà yẹn Lady Igbo yẹn gbogbo wọn báyìí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tán fi kọ lẹ́tà tí ènìyàn ṣòro tó kọ sí mi tó sẹ́ǹdì sọ́lọ́pàá bíbà wọ́n jọ pawọ́pọ̀ àti Làgàtà mọ̀ nípa ẹ̀ yes Làgàtà mọ̀ nípa kinní yẹn àbí ẹkùn ẹ wà lọ́wọ́ mi sẹ̀ ṣé mo wá parọ́ ni Làgàtà mọ̀ nípa kinní yẹn ó mọ̀ nípa ẹ̀. Ìwádìí ẹ wá ń sọ pé ẹ̀yin ìròyìn kan o ẹ̀yin Amẹ́ríkà kìíní even gan ìyá yín kóòṣì gan ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ní fọ́tò Lagos State Governor lọ́wọ́ bóyá fọ́tò ọlọ́pàá ló wà lórí péjì ẹ̀
so gbogbo nǹkan tá à ń ṣe yẹn kò ṣe bàbá Mohbad là ń support àbí ìjọ tí wọ́n tẹ́lẹ̀gùsì fún tó pe bàbá Mohbad sí police station tó fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tó fẹ́ fi ti bàbá Mohbad mọ́lé ńgbà yẹn mọ ariwo tá a pa nígbà yẹn níbo làwọn èṣù yẹn wà ẹ bá wa pè wọ́n o bóná wà àwọn èṣù tán káàkiri àwọn ní kọ́mẹ́ǹtì sọnù yẹn bóná wà ńgbà yẹn nowhere to be found wọ́n á dé sàn wá gbé bàbá Mohbad lórí wọ́n pàtẹ bàbá Mohbad ẹ̀yin ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin àkọ́bí Joseph Alọ́ba ẹ̀ ǹlẹ́ ìdẹ́yẹ a rò pé ẹnìkan tó lò ń jẹ́ gèrèsì kan ó lọ recruit yín wá níbì kan ní ìbò so mo tún ti mú ẹnu kúrò ń bẹ̀ yẹn ọ̀rọ̀ tún ti tán ní eré àbẹ̀ yẹn now rich race bọ́ síbì ó kàn ń pè mí ìrísò yẹn àbí ẹjọ́ ṣe é mọ́ bí tẹ́ ti ríṣò ibi tí Grace tó ti sọ wípé òun pè mí láàárọ̀ àná kóun tó lọ sọ́dọ̀ Àmọ̀rí ẹjọ́ ta ló níṣò yẹn mo ń bọ̀ ẹ jẹ́ òun bóyá ń bọ̀ ẹ jẹ́ lọ sí Facebook ṣe àwọn pé nígbà míì Àjọkẹ́ Àjè ó kàn máa ń pàdé ṣò láàrin ni. yà ẹ parọ́ ìgbà míì Àjọkẹ́ Àjè kàn máa ń pàdé ṣò láàrin so mo á fẹ́ wò bóyá ó gbé ṣò Àmọ̀rí yẹn tán. mo fẹ́ wò bóyá ó gbé tán. mi rò pé ó gbé Àmọ̀rí gan-an kò gbámọ̀rí lánàá kò gbámọ̀rí kò gbé Àmọ̀rí o. kò gbámọ̀rí kò gbé ṣọ́ Àmọ̀rí yẹn lánàá. Okay. Now, I want to ask you. Níbi tó ti sọ bẹ́ẹ̀. No, mi rò kò níbi tó ti sọ bẹ́ẹ̀ yẹn mo ti lọ check ẹ̀. But mo máa play ẹ̀ ṣá, mo máa play ẹ̀ but kò níbi nǹkan míì ló gbé. Mo ti check ẹ̀. wọ́n ń recruit káàkiri mo fẹ́ lọ máa recruit àwọn èèyàn ò ń recruit ṣé tíṣẹ́ owó ẹ̀ bá da ṣé onídàá tí lọ máa recruit àwọn èèyàn ṣá ìwọ tó kí n lọ sí tó ti bìlíìfì pé o ti tó tán àga burúkú tó lọ gbé wá o ti bìlíìfì pé ìwọ ni chair lady tó ò ní fẹ́ yẹ̀dí ní orí platform ẹ̀ wàá máa ṣe bíi pé ìwọ ni chair lady kí wá ló dé tó fi pẹ́ lórí platform Àmọ̀rí lánàá kí ló dé tó fi pẹ́ torí pé o fẹ́ recruit o kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ dúdùn nonsense ìjà àgbélé. ẹ jọ máa ẹ má mọ mi rí ìdírẹ́sì ẹ má gbé nínú mà nǹkan kan gbé mi lọ́kàn máa ń sọ́tẹ̀ ìwà ń bì ẹ jọ máa mo kàn fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín mà tilẹ̀ fi pé mo kàn ní kí n bèrè ni mọ́ mi ẹ jọ máa mo kàn fẹ́ bèrè ẹ jọ máa kí lè tẹ rìkọ́ọ̀dù àti kọfí. ẹ ṣe ádá fún yín láyé ẹ ní mọ ìkorò bí tí wò mọ. gbẹ́nu òṣì sọ́hún àdúrà yẹn ti pọ̀ jù àdírẹ́sì ẹ̀ pọ̀ ju lẹ́tà lọ kó gbẹ́nu òṣì sọ́hún á dá fún yín láyé ẹ̀ ní mọ̀ korò ju kinní kan lọ ṣé wọ́n bí ẹlẹ́jọ́ àdúrà lákọlákọ ló ń ṣe ó ṣàdúrà lákọlákọ ẹ gbàdúrà ẹnu ẹjẹ ìlísẹ. ẹ jọ máa ẹ má mọ mi rí ìdírẹ́sì ẹ má bínú mà nǹkan kan gbé mi lọ́kàn máa ń sọ́tẹ̀ ìwà ń bì ẹ jọ máa mo kàn fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín mà tilẹ̀ fi pé mo kàn ní kí n bèrè ni mọ́ mi ẹ jọ máa mo kàn fẹ́ bèrè ẹ jọ máa kí lè tẹ rìkọ́ọ̀dù àti kọfí. ẹ ṣe ádá fún yín láyé
ẹ ní mọ ìkorò bí tí wò mọ. àmì mà ẹ̀yin náà mọ̀. ẹ ṣe gan ẹ ṣeun. wọ́n ní pánsá tí ò fura pánsá máa jáná. àjà tí ò bá fura àjà á jí. you get ìyẹn ní ti Yorùbá o. whether anybody believes it or not. yes ma dey hear. ibi tí mo ti dúró sí mo dúró ipa ẹ̀mí ni. because the Bible say as many as are led of the Spirit of God only them and the truth. Go and sit down. Kò sí ipa ẹ̀mí kankan tó dúró lé lórí. Kò sí ipa ẹ̀mí kankan tó dúró lé lórí. Ṣé nítorí pé Ìdajì sọ pé ìgbà tí a fi pé ìyá Rich Days táwọn náà wá join ní group yẹn a kàn pé wọ́n pé so that in the spiritual level kọ́ máa fi àdúrà bá wa lọ kọ́ máa pray sí kọ́ máa ṣe gbá spiritual level wọ ìkà yẹn onírọ́dẹ̀ yẹn pẹ̀lú onímọ̀náfìkì yẹn màdàrú ènìyàn yẹn ọ̀dàlẹ̀ yẹn onírò parọ́ jù ṣe bó sọ pé wọ́n lọ sọ pé ó sọ fáwọn míì rò pé ó wà lórí iṣu èlé kò sí lórí èlé tí Fábọ́nì kọ́ọ̀tì kò sí bẹ́ẹ̀ bóyá ó ti sọ tán kí Fábọ́nì tó bẹ̀rẹ̀ sí ní máa record ṣe bó sọ fún Fábọ́nì ẹgbọ́n ló sọ fún Àmọ̀rí ló sọ fún wípé kóun tó wá sórí live òun kóun ti kọ́kọ́ wá pè mí ẹjọ́ ẹ̀yin èèyàn tẹ́ wá ń bì mo mà sọ o ìyá yóò pè mí o kò máa pè mí o ó máa pè mí o ìwọ ọmọbìnrin Grace ó pè mí o ẹjọ́ ṣó máa pè mí kí n má wá sọ fún yín ẹ̀yin tẹ́ bá wà lórí live Àmọ̀rí lánàá ó yẹ kẹ́ ẹ trust mi fún kankan ó yẹ kẹ́ ẹ lè kọ́ pé tí ó bá pe confirm máa wá sọ lórí live ẹjọ́ ta ni mo sọ pé ó pè mí lánàá ẹjọ́ ta ni mo sọ pé a jọ sọ̀rọ̀ lórí fóònù ẹjọ́ bá mi kọ síbẹ̀ story wo mo wá sọ fún yín lánàá bá a jọ sọ̀rọ̀ lórí fóònù ẹjọ́ ta la jọ sọ̀rọ̀ lórí fóònù lánàá Báyọ̀ thank you Báyọ̀ billions lájọ sọ̀rọ̀ mo dẹ̀ wá narrate story yẹn lánàá ó mà tán o ẹ jẹ́ bàbá mi bèrè lọ́wọ́ ìyá yìí o ìyá yìí má fẹ́ pa mí o ẹ má gbà mí lọ́wọ́ Rich Grace o Rich Grace má fẹ́ pa mí o Rich Grace má pa mí o má fẹ́ pa mí o mà ní rí mi pa Rich Grace o mà ti lulẹ̀ o Rich Grace ti lọ lulẹ̀ ó lulẹ̀ lọ́dọ̀ Àmọ̀rí Rich Grace ó lọ sọ́dọ̀ Àmọ̀rí ó mà ti ṣu sága o Rich Grace ṣu sága o Rich Grace mà ti ṣu sága o ó tún ti parọ́ onírọ̀ òkè lẹ́nì Rich Grace ò lè lẹ́ní ò lè tayọ ò lè òfò ni wàá máa mú ẹ gbà mí o Rich Grace fẹ́ pa mí o ẹ gbà mí o Rich Grace mà fẹ́ pa mí o ẹ mà gbà mí o Rich Grace fẹ́ pa mí ẹ gbà mí o Rich Grace fẹ́ pa mí ó máa parọ́ mọ́ mi kiri mà ní o ṣé ghost mi ni Rich Grace pé Rich Grace ò pè mí o ẹ gbà mí o Rich Grace ò máa pè mí o. ẹjọ́ ṣé wòlíì Ọlọ́run nìyẹn ṣó dáa kí Rich Grace máa parọ́ wọ́n ní kí Rich Grace máa fẹ̀mí ṣọ́nà ògbò ní Rich Grace fi ń ṣọ́nà olórí burúkú Rich Grace olójú gbígbẹ olójú kò tẹ́. Rich Grace ìjà wo ló pè sórí eléyìí tó sọ yìí wọ́n orí ẹ̀ máa burú orí ẹ̀ máa táǹgọ̀ kò sẹ́ni tó tún lè pè mí mọ́ sí pé kí n stop ẹjọ́ nobody should call me pé kí n stop o nobody should call me pé kí n stop o torí nígbà tí Rich Grace lọ parọ́ lọ́dọ̀ Àmọ̀rí sí nobody tó lọ kọ́lẹ̀ tó ọ̀dà o nobody tó lọ kọ́lù Rich Grace tó ọ̀dà abẹ́ máa ríra burúkú ayé mi my life ṣé pé báwọn èèyàn ṣe ń parọ́ rèé ẹ máa sá fún àwọn àgbàlagbà míì o ẹ má jẹ́ káwọn àgbàlagbà míì dá sọ́rọ̀ ẹ̀yin àtọkọ yín o
tẹ́ bá jà ẹ parí nǹkan yín nínú yàrá yín o, ẹ má jẹ́ káwọn àgbò òṣì àwọn àgbò òfò kan á máa dá sọ̀rọ̀ yín o. Fún ara mi mo ní lẹ́yìn tí mo parí iṣẹ́ tán ní ìjẹta o, mo ní Báyọ̀ Billions ó pè mí o, a sọ̀rọ̀ mo dẹ̀ sọ nǹkan tá sọ. Mo nígbà tó tún di ọ̀sán àná kìtẹ̀ tó wá sílẹ̀, mo ní fún ara mi mo tún pe Báyọ̀ Billions, mo dẹ̀ ṣàlàyé fún yín ló bá tán o. Ṣeré mi èmi ò kí ń ṣe nǹkan secret, èmi á ti kọ́kọ́ wá síta. Tẹ́ bá fẹ́ kọ́mẹ̀ntì bú mi ẹ kọ́mẹ̀ntì bú mi, tí má fẹ́ mute yín màá mute yín, èmi ò kí ẹ̀ máa bọ́ síta. Ó wá ju ó bẹ́tà ju pé kí wọ́n lọ sọ níta kìnìkan irọ́ o. Ẹ̀yin wo jẹ́ sí olórí burúkú láti orí ẹja tí mo pè, ṣá mọ̀ pé bí mo ṣe ṣí láì báyìí ni mo ti bẹ̀rẹ̀ sí ní sọ fún yín. Nọ́mbà sọ́tà láti mà tún ti ń sọ lórí live ẹ̀, mo ní thank God pé mo tẹ̀ tún ti ń sọ ń bì. So táwọn èèyàn mi bíbà tán bá gbọ́ kò ní ní meaning because mo ti sọ. Ẹ̀yin in fact ẹ bá mi béèrè lọ́wọ́ rí tí bá ṣe mọ̀ pé Rich Grace ló ń drag mi kiri lánàá sí ẹjọ́ ṣe é ti rí pé Rich Grace mo máa ń sọ fún mo ní mo innocent. Gbogbo nǹkan tó ń sọ yìí wọ́n máa ń parọ́ mọ́ mi ni, wọ́n máa ń parọ́ mọ́ mi nìkan fi innocent nínú J4M yìí kan fi òun ló innocent jù. Èmi ò kí ń drag ẹni, ṣé ẹ rí pé mi ò kí ń drag ènìyàn, ṣé ẹ rí pé mi ń drag èèyàn, ṣé ẹ̀yin náà rí pé mi ń ṣàìdé come for somebody. Tó bá yàtọ̀ láǹsì tí mo bá wá tún ṣọtàn show tí mo sọ pé Grace tí mo fi show mi dárúkọ Grace, wọ́n ní Comfy tún ti bẹ̀rẹ̀ o, wọ́n ló tún ti bẹ̀rẹ̀ o, wọ́n ní bó ṣe ń ṣe nìyẹn o. Ṣé ẹ ti rí pé mo innocent, ṣé ẹ rí pé innocent junior ni mí, ṣé ẹ rí pé mi ò kí ń tọ́jà, èmi ò ń dàgé. Ṣé ẹ ti rí Rich Grace torí pé ó fẹ́ lọ recruit Àmọ̀rí? Ṣé ẹ ti rí bó ṣe tún parọ́ mórí mi? Orí mi ẹlẹ́dàá mi á dá fún ẹ, á dá ẹjọ́ burúkú fún ẹ̀wọ̀ Grace. Thank God ẹlẹ́dàá mi gan ni ò jẹ́ kí Àmọ̀rí fọ́ọ̀lù fún ẹ, kò fọ́ọ̀lù fún Jimmy kẹ̀ tóró di pé torí ẹlẹ́dàá. Yes, I am so innocent torí pé wọ́n tẹ̀ ṣe rí pé Comfy ó innocent ní inú justice yìí, ó ní wọ́n ṣe ń drag mi káàkiri. Ṣé rí bọ́n ṣe ń drag mi kiri, ṣé rí bọ́n ṣe ń drag. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n ní Comfy ni o, Comfy ni o, Comfy ni o. Ṣé ẹ ti rí? Èmi náà ń bá wí yẹn o, Ọlọ́run mi dákun wá gbé mi níjà o, nítorí pé ìwọ ni kì í dojú tì ní, nítorí pé ìwọ ni kì í dojú tì ní. Wọ́n ti mọ̀ pé mi ò mọ nǹkan fún mi, ò mọ, èmi ò ń dá ìkèyàn, èmi I no dey come for people. Ojú mi tí wọ́n rí tán yí pé ojú mi ó wà innocent, òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Ọlọ́run ló máa gbèjà mi, Ọlọ́run nìkan ló máa gbèjà mi lọ́wọ́ Grace. Ọlọ́run ló máa gbèjà mi. Wọ́n mọ̀ pé mi ò mọ òyìnbó sọ, wọ́n mọ̀ pé Yorùbá gan Yorùbá mi kò correct, torí yẹn ni òun náà ṣe ń cheat mi, òun ni Grace ṣe ń cheat mi. Grace mọ̀ pé òun gbóyìnbó ju Comfy lọ, ó fẹ́ fi òyìnbó cheat mi. Ẹ gbà mí òyìn. Grace fẹ́ fún òyìnbó cheat mi, ẹ gbà mí ẹ̀yin ará social media, ẹ gbà mí. Grace máa fẹ́ pa mí, ẹ gbà mí, ó máa fẹ́ pọ̀ tá mi. Grace ẹ máa gbà mí lọ́wọ́ Grace. Láyé mi ẹlẹ́dàá mi o, orí mi ẹlẹ́dàá mi má máa sùn, orí mi ẹlẹ́dàá mi má máa gbàbọ̀dé. Èèyàn ò pè mí, ó dẹ̀ ló pè mí. Ọlọ́run o, ṣé bójú ayé ṣe rí rèé? Ṣé bó ṣe parọ́ mọ́yàn? Èmi ò parọ́ mọ́yàn rí o, èmi ò kí ń parọ́ mọ́yàn o. Ẹni tí mo bá parọ́ mọ́ kó bọ́ síta o, ẹni tí mo bá parọ́ mọ́ kó ní báyìí ni o, kó bọ́ síta. Èmi ò mọ̀yàn pa.
mọ́ o mi ò dẹ̀ mọ̀ yan. Ní ṣé lójú oorun ni obìnrin tí ń lépa ẹ̀mí mi ti pẹ́ ọlọ́run ni ò fẹ́ dá mi kan tí ó sùnwọ̀n orí mi kọyà. Fọláṣadé AJ, I don't even know you. That question I don't even know. I don't even know you, Fọláṣadé AJ. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́ bá mi máa kọ ẹ bá mi kọ́mẹ̀ntì sí comment section kí náà ti ń pè obìnrin ẹ bá mi bí pé nígbà wo ló pe kan fí ẹ bá mi bí ẹ jọ̀ọ́ àwọn èèyàn burú o ẹ máa wà àwọn tọ́jọ́ ń kó American gang káàkiri àwọn onírọ́ ṣé ẹ ti rí wọn àwọn onírọ́ àwọn tó máa sọ̀rọ̀ tó máa láwọn ò sọ bẹ́ẹ̀ ṣe rí àwọn kìkìdá rọ́ kìkìdá onírọ́. Ṣé ẹ mọ̀ pé Rich Grace náà join wa láàrin ni wọ́n dẹ̀ ṣe join wa kíní Elégùṣì ló fi wọlé Elégùṣì òun ló fi òun ní Rich Grace fi wọlé sí wa lára ẹ jẹ́ máa gbọ́. Conflict didn't come ordinarily that day. You get wàhálà sí kì í ṣe pé toró mọ ògùn wa o. Òun náà dúró nídúró pé kó sọ ilé kóun lè fìdí ẹ̀ múlẹ̀ ni. It was a Friday and that Friday should be 6th or 7th September if I am not wrong. I keep dates because secretary lè ní nǹkan gbàgbé nǹkan. Ọ̀rọ̀ ẹ̀rìn báyìí ẹ̀rìn báyìí she has called several persons according to her. Wá ló tún pè ní olóòpẹ bàbá Mohbad wípé lórí ọ̀rọ̀ pé wọ́n ní kó sáyìn fún un ó ní eré ìlú sọ pé mo nítọ̀ ń tẹ̀lé ìlú bá sọ ní kẹ́ẹ̀ṣẹ̀ mo ní kò tí ì tó nǹkan tí gbogbo èèyàn máa bínú sí wọ́n ti bínú lọ ṣúgẹ̀ ìgbà tó fi máa di wípé ó dọ̀rọ̀ orí agbágbé iná ti jó dórí kókó náà why are people not following? Gbogbo nǹkan ti dàrú kọjá bó ṣe yẹ náà. And I needed to say, did you not hear me? When you came to ask me, I don't even know the form. I have not seen it. Nothing. And that's why I paid it. I have still said, let Comfy go. Let people go to Comfy. That was why you played it. Or that was why you record. Don't pay lower pay kí ló dé tó fi record. You said that was why you played it. Ṣẹ́ni pé onímọ̀nàfíkì lóbìnrin. Ṣẹ́ni pé onímọ̀nàfíkì ni. Wọ́n ní why did you record her? Ìwọ ní that was why you played it. Nígbà tó wá parí ọ̀rẹ́ tó ní that was why you played it. Ṣé wọ́n bi ẹ́ pé that was pé why did you play it ni? Ìgbà tó fi máa di wípé ó dọ̀rọ̀ orí agbágbé. Iná ti jó dórí kókó náà. Why are people not following? Gbogbo nǹkan ti dàrú kọjá bó ṣe yẹ náà. And I needed to say, did you not hear me? When you came to ask me, I don't even know the form. I have not seen it. Nothing. And that's why I paid it. I have still said, why did you record her? Tí kò bá ń ṣe pé ẹni bí ni ẹ́. Why did you record that? Wọ́n gbogbo story tó sọ. Ó wá ní that was why you played it. Ṣé question tí wọ́n bí ẹ nìyẹn? Ẹ máa gbọ́ question tán bí o. Ẹ jọ̀ọ́ mà ẹ má mọ́mí rí ìdí ẹ̀jẹ̀ má bínú mà nǹkan kan gbé mi lọ́kàn máa sọ́tẹ̀ ìwà ń bì. Ẹ jọ̀ọ́ mà mo kàn fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín mà síbẹ̀ fí pé mo kàn ní kí n bèrè ni. Mọ́mí ẹ jọ̀ọ́ mà mo kàn fẹ́ bèrè. Ẹ jọ̀ọ́ mà kí lè tẹ rìkọ́ọ̀dù àti kọfí? Ẹ ṣe ádá fún yín láyé. Ẹ ní mọ ìkorò bíi tí wò mọ. Ẹ wá gbọ́ gbogbo story ẹ máa wo bó ṣe sọ gbogbo story o. Ẹ ṣeun.
ṣé ní gbogbo story go one simple question not be one simple question ó wá sọ gbogbo story yẹn ó fi carry wọn away from that question ẹ wo ibi tó lọ land sí ṣó ti yé yín ẹ wo ibi tó lọ land sí that was why I played it. Sign the form oní eré ìlú sọ pé monitor ẹni tẹ́lẹ̀ ló bá sọ ní kẹ́ẹ̀ṣẹ̀ mo ní kò tí ì tó nǹkan tí gbogbo èèyàn máa bínú sí wọ́n ti rìn lọ ṣúgẹ̀. Ìgbà tó fi máa di wípé ó dọ̀rọ̀ orí àgbàgbé iná ti jó dórí kókó náà why are people not following gbogbo nǹkan ti dàrú kọjá bó ṣe yẹ náà. And I needed to say, did you not hear me? When you came to ask me, I don't even know the form. I have not seen it. Nothing. And that's why I played it. I have still said, let Comfy go. Let people go to Comfy stage and go and search it out. Over 15, 16 videos of character assassination. Kí ni character assassination bẹ́ẹ̀? Ìwọ ló sọ pé àgàgà tó bá tutù oní aṣẹ́wó ni ẹ́ tẹ́lẹ̀ mo dẹ̀ post ẹ̀ àbó mọ̀ nǹkan oríṣiríṣi tó sọ so kí wá ní nǹkan kí ni character assassination bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni kí ni character assassination níbẹ̀ mo bí ẹni náà kí ni character assassination. Rich Grace, ọ̀rẹ́ sú mi o. Ọ̀rẹ́ ó sú mi gan ni. No offense. Wọ́n ló ń sọ̀rọ̀ kíni kan tó ń sọ̀rọ̀ oríṣiríṣi. Ó wá yá ń sìn. Òun sọ pé kíní kan character assassination. Ta ló assassinate character ẹ̀? Ṣé mi mo ní kó sọ pé àgàgà tó láti tutù ni? Ṣé mi mo ní kó máa sọ story testimony tó yẹ kó ṣe ń church? Ká ní church ló ti give testimony yẹn sìn. Kò sẹ́ni tó máa fún ẹ ní backlash. Kò sẹ́ni tó máa fún ẹ ní backlash. Kò sẹ́ni tó máa fún ẹ ní backlash. Ó bọ́ síta, ó bọ́ sórí ibi tá ti ń give ara wa ní gbàgbós. Tó ti ń wá àwọn tó ti wá nǹkan tó máa fi bú ẹ. Ó wá kúkú wá ṣàlàyé fún wa, ó believe pé bóyá ó mọ̀rọ̀ sọ. Ó rò pé bóyá o mọ̀rọ̀ sọ, ó jẹ́ mọ̀rọ̀ sọ, ó mọ̀rọ̀ sọ náà, a jẹ́ fún ẹ jẹ, a jẹ́ fún ẹ jẹ gidi. Mo ń bọ̀ ọ́, ṣó ti ọ̀rọ̀ ń bì. I was an adulterer. You think that I was the part of Christianity? Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men, I was an adulterer. You think that I was the part of Christianity? I look at men. You know what they say? Can't talk. An ologogoro woman. I was the part of Christianity of my life. I look at men. Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men. I was an adulterer. You think that I was the part of Christianity of my life? I look at men. You know what me I said? You see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men. I was an adulterer. You think that I was the part of Christianity of my life? I look at men. You know what me I said? Can't talk for Mahmoud. You know what me I said? Can't talk for Mahmoud. You think that I was the part of Christianity of my life? You know what me I said? Can't talk for Mahmoud. Me that you see, I was an adulterer. Àgàgà tó bá ti di. Ṣètìbọ́, can you hear that? Mo máa ń tákà ní pẹ̀lú àwọn ọkùnrin. That means wípé mo máa ń fi àwọn ọkùnrin ṣakọ. Mo máa ń mú ẹni ọkùnrin tó bá ti wù mí. Tí bá ti do, tí bá ti rí wípé eléyìí kò ṣe kiri, màá sílẹ̀, màá tún lọ síbòmí. Tí bá ti rí pé kíní kan bá ti rí pé léyìn bóyá wọ́n second man ni, màá tún sílẹ̀, màá tún lọ síbòmí. Kí ló dé? Grace ṣó fẹ́ parẹ́ ni.
Grace, ṣó fẹ́ parẹ́ ẹni, wàá tún mú one crate of star, àgàgà tó bá tutù. Abájọ náà kò kúrò lára ẹ̀, wèrè ara ẹ̀ ò kúrò lára ẹ̀. Olóṣó tó jẹ́ nígbà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sọ yẹn kò tí kúrò lójú ẹ̀. Ìwọ tó ń ṣe oúnjẹ wá láti Ìbàdàn wá sí Èkó fún bàbá Mohbad. Olóṣó nìyẹn. Me that you see, I was an adulterer. Mo máa ń sákà ní pẹ̀lú àwọn ọkùnrin. Tí o bá gbé ẹsẹ̀ lé sáà, kátó nǹkan, màá mú tán àgàgà tó bá tutù. I look at men in night club. Tí o bá gbé ẹsẹ̀ lé sáà, kátó nǹkan, màá mú tán àgàgà tó bá tutù. Ọmọbìnrin, you this woman, you want to buy yourself? Ó máa ń wo ọkùnrin ní night club. Kò ì kúrò lára ẹ̀, ìwọ̀n ìyẹn ò tí kúrò lára ẹ̀. Ó sì wà lára ẹ̀, òyìn ṣaṣẹ́wó ẹ̀. Ó la ojú ẹ̀ sílẹ̀, ó lọ fẹ́ ọkùnrin tó gba 20 years lọ́wọ́ ẹ̀. Ó lọ fẹ́ ọkùnrin tó gba ogún ọdún lọ́wọ́ ẹ̀. Rich Grace, nísìnyí wá ń wá ẹgbẹ́ àbúrò ẹ̀. Bàbá Mohbad ẹgbẹ́ àbúrò ẹ̀ ni o, ẹgbẹ́ àbúrò ẹ̀ ni bàbá Mohbad torí ojú bàbá Mohbad lọ. Wọ́n ló ní 58 years yẹn náà. Abájọ tó fi owó ṣe rí. Ogbó kọjá ìjẹ gan lọ. Ṣé ojú ẹ̀ ojú 60 ni? Ṣé bàbá Mohbad tí wọ́n 48 ó ti wọ́n 58? Ó wá fẹ́ máa ó tún wá káì bàbá Mohbad. Ó ṣàfẹ́ enter bàbá Mohbad by fire by force. Lady Grace. Grace. Wo, lẹ́jẹ̀ ń dákẹ́. Ẹ bá mi pín fídíò ìkódọ́dọ̀ Grace. Láyé bàjẹ́. Grace. He campaign. Grace. Ìwọ ló ń wá kínní náà. Ìwọ ló ń pe ṣoṣo ni. Ìwọ ló ń pe ṣoṣo. Platform was very platform just me. Vengeance came and said. Ìwọ ló ń pe ṣoṣo náà. Wàá dẹ̀ ní ṣoṣo o tí mọ̀ kankan. Ṣé èmi lèmi assassinate character ẹ̀ bẹ́yìn? Báwo mo ṣe assassinate character ẹ̀? Dá mi lóhùn o. Báwo mo ṣe assassinate character ẹ̀ Grace? Down now. Ẹlẹ́sìn. Wọ́n lọ ń parọ́ mẹ́mi. O ti parọ́ mọ́ mi, you cannot go free o. O lè lọ free, o ò ní lọ. Mi níjó lọ, o ò ní lọ Grace. O ò ní lọ Grace. O ò ní lọ Grace. Gbà bẹ́ẹ̀. Màá ṣe é ṣìbáṣìbò ni, o ò tí mọ̀ kankan. Wọ kínní. The part of Christianity all my life, I am not saying I am perfect. Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men, I was an adulterer. Do you think that I walk the path of Christianity all my life? I look at men. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátó nǹkan, màá mú tán. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátó nǹkan, màá mú tán. Do you think that I walk the path of Christianity all my life? Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátó nǹkan, màá mú tán. Àgàgà tó bá tutù. Me that you see, I was an adulterer. Mo máa ń tákà ní pẹ̀lú àwọn ọkùnrin. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátó nǹkan, màá mú tán. Àgàgà tó bá tutù. I look at men ní night club. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátó nǹkan, màá mú tán. Àgàgà tó bá tutù. Kẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jọ́ọ̀jì mi. Ẹni yín lè condemn me and bínú ni. But you cannot send me to hell. Neither can you qualify me for heaven. Do you think that I walk the path of Christianity all my life? I am not saying I am perfect. Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men, I was an adulterer. Do you think that I walk the path of Christianity all my life? I look at men. Tí mo bá gbé ẹsẹ̀ lé star,
Kátàn kan, màá mú tán tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán. Do you think that I walk the path of Christianity all my life? Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán àgàgà tó bá tutù. Me that you see, I was an adulterer. Mo máa ń tákà ni pẹ̀lú àwọn ọkùnrin. Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán àgàgà tó bá tutù. I look at men ní night club. Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán àgàgà tó bá tutù. Kẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jọ́ọ̀jì mi ni. Ẹni yín lè condemn mi ẹ̀ ń bínú ni. But you cannot send me to hell. Neither can you qualify me for heaven. Do you think that I walk the path of Christianity all my life? I am not saying I am perfect. Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men, I was an adulterer. Do you think that I walk the path of Christianity all my life? I look at men. Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán. Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán. Do you think that I walk the path of Christianity all my life? Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán àgàgà tó bá tutù. Me that you see, I was an adulterer. Mo máa ń tákà ni pẹ̀lú àwọn ọkùnrin. Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán àgàgà tó bá tutù. I look at men ní night club. Tí mo bá gbé ẹsẹ̀ ní star. Kátàn kan, màá mú tán àgàgà tó bá tutù. Kẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jọ́ọ̀jì mi ni. Ẹni yín lè condemn mi ẹ̀ ń bínú ni. But you cannot send me to hell. Neither can you qualify me for heaven. Do you think that I walk the path of Christianity all my life? Wèrè játijàti. Ṣáàjẹ́ ń fi ẹ́ lọ. Moderator, please. Ẹ bá ti ń sọ̀rọ̀. Màá gbẹ́ni ẹ padà. Nonsense. Ìwọ tán ló ń ṣe játijàti lórí cyberspace. Ìwọ náà wá ń parọ́ mẹ́mi. Ó láà sọ̀rọ̀ lánàá kó tó wá sọ́dọ̀ ọ̀dàmọ̀rí. Ṣé lójú oorun láti sọ̀rọ̀? Nonsense. Lẹ́ṣọ́ ara ẹ̀. Wọ ìjọ́tì. So kò jẹ́ bó ṣe jẹ́. Èmi àti kòkò èmi ò àjọ sọ̀rọ̀ o. Èmi àti àsọ̀rọ̀ kí la fẹ́ máa sọ. Eré wo la Jámbẹ́kùn ṣe? Èmi àti ẹ̀ bó ṣe wà yẹn. Èmi àti ẹ̀ bó ṣe wà yẹn. Kó rọra dirẹ̀ mú. Èmi àti àsí nínú kìíní kó dirẹ̀ mú. Ìjọ́ òun ti porúkọ ẹ̀. Ìjọ́ òun mo ti wá fún. Ìjọ́ òun mo ti wá fún. Tí ò tún ní lè dúró kó dúró. Wá fẹ́ torí pé o fẹ́ lọ rìkúrútù pílátífọ́ọ̀mù kan tí ìyẹn dẹ̀ gbọ́n jù ẹ lọ. Ìyẹn ò kì í ṣọ̀lẹ̀ bí ìwọ. Ìyẹn dẹ̀ rọra ṣe kí ni ìyẹn dẹ̀ rọra mú fún ẹ ní sáìzì ẹ pé irọ́ o ìyá o. Ìyẹn ò dẹ̀ fẹ́ kò fẹ́ padà lọ́bọ̀ kò fẹ́ kó wá ṣe àlùpàídà fóun lórí pílátífọ́ọ̀mù. Wá sọ pé o pè wá wo gbogbo kíní àwọn ọ̀rọ̀ yẹn ó fi ń gbé mi mọ́ra ni àmì ó fi ń gbé sọ̀rọ̀ fi ń gbé àmọ̀rí mọ́ra ni. Ìyẹn náà dẹ̀ ti gẹ̀ẹ́tì ẹ̀. Ó ti gẹ̀ẹ́tì ẹ̀. Ìwọ kìíní burúkú yìí ni ìwọ á fẹ́ máa ṣe kìíní fún. O ò tí pọ̀ tó. O ò tí pọ̀ tó. You never reach. You never reach. Yeah. No sense. Okay. Disconnected. Ẹ kálẹ́ o. Connected. On point, ẹ kálẹ́. Yes, ma. Mommy coffee. In fact, for a very long time, you know me,
Kí ló ṣẹlẹ̀? Mo náà fojú bàbá Mohbad rí ní ọ̀dọ̀ làkú tí mo dẹ̀ rí àwọn tó ń bára wọn jà lọ́dọ̀ bàbá Sàkí tán wà fún láti back to back till now. Ó náà ni mo Fact sọ is- wípé kí èyí tí spicy gc fi ń rẹ́rìn-ín bí báyìí kó lọ bá kó náà lọ sí live kó má kàn máa rẹ́rìn-ín just ẹ̀rín lásán kó lọ sí live. láti 2023 ma yóò rí attack don darí kọ bàbá Mohbad because I was in the live Báwo ni not on the báwo original ló ṣe stage. jẹ́ kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n sọ bí story yẹn ṣe jẹ́ ní lọ́sàn-án yìí. So mo ṣáà wá bí máa ṣe mo fẹ́ post lórí page mi. So mo ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ mọ TikTok náà kò gbé kíní wa ó kò gbé wicked lady ẹ̀dá. Mo kàn máa rí this wicked lady ní kíní jẹ́ ti ẹ̀wọ̀n nǹkan tán sọ ń bẹ̀. Mo wọlé nìyẹn. Èmi ò tiẹ̀ mọ̀ pé abẹ́ títí kò ṣe ni mo wà. Ok, kíní ló jẹ́ kí n wọlé. Lady kan tí máa ń fún lákùnlé tó máa ń wá sọ́dọ̀ yín, Madam Suzy, ni mo rí bẹ́ẹ̀ tí mo fi wọlé. Nígbà tí mo wá wọlé, mo rí African TV, mo rí ọmọlọ́lá kan, mo ṣáà wicked lady mo jẹ́ àtẹnudọ́ àìbọ̀ ẹni tèmi tẹ̀ tó wá wọlé sí lábẹ́ mi ò mọ̀ pé òun ni ó wá jẹ́ títí ibi tí mo ti ń sọ̀rọ̀ lọ. Ìyẹn ló wá sọ fún mi pé pé kí n calm down pé wọ́n á òkè wọ́n á rí pé títí kò ṣe ìyẹn òkè ló wàhálà náà. Bí tọ́pìkì tí mo bá get lady wọ́n á play life tó wà tí láti àtàwọn ẹnẹ̀wá ẹ̀ wọ́n gbé bàbá ṣe pé in fact blessing gan wá sí life yẹn lọ́sàn-án yìí. Get lady ó identify ẹ̀ tó sọ fún. Ok, blessing wá sọ́dọ̀ Àdùkẹ́. Mo bàbá ó wá sí show yẹn. Ṣé sí ọ̀dọ̀ Àdùkẹ́ àbí ọ̀dọ̀ Láti? Àdùkẹ́. Ọ̀dọ̀ Àdùkẹ́. Àdùkẹ́ rí. Àdùkẹ́ ní pé kó wá sókè tí ó bá kí iṣẹ́ ọmọ àlè. Ó ní kó mọ̀ kó owó yẹ ó ti wọlé. And ẹ̀mọ̀ kó tí mo fẹ́ fún mi. Ṣó wá sókè oníwà. Wá kò wá ojú sá lọ. Ó lè lọ lo àkáǹtì mi fún màmá gbọ́. Torí tí kí ni ò bá ká blessing lára kò ní wà. Tó fọ́ tí mo fọ́ fún jù ní African TV. African TV tí mo pè lọ́tà bàbá. Ó wá fún láti back to back. Ẹ̀fọn ní kudos ẹ̀ pé yes, you are a matured man. Till now, ṣì yà mí lẹ́nu. Gbogbo gbàgbós in the last 8 months on Baba's side, gbogbo àwọn I'm not even taking anybody out of it. Straight up, right now, this is going to, I've not seen anybody coming for Lati back to back. Ẹ mọ nǹkan tó wá fún ní jù nínú show yẹn. Gẹ́yẹ̀ ń play ẹ̀ fún wa live ni o. Òróhùn wà ní Àdùkẹ́ wà nínú show yẹn. Pàtàkì Àdùkẹ́ wá ikú àbújọ yẹn, Àdùkẹ́ wá ṣáláàtì sí recording. Ẹnìkan nínú àwọn wà lọ́dọ̀ bàbá Mohbad tí ní dárúkọ ẹ̀ ń sìn for posterity's sake. But when the event unfolds, it will reveal itself. Ẹni yẹn wà nínú abẹ́ Láti yẹn, ó wá rẹ́rìn-ín. Àdùkẹ́ wá dún láti challenge ẹni yẹn pé báwo ló ṣe máa rẹ́rìn-ín nínú life tó fi fún bàbá Mohbad. Platform wo lẹ́ni ẹ wà? Ó dà pé wọ́n ra lọ pé ra wọn lé. sábà wá.
Mommy Comfy, any sùúrù the event will unfold itself. Mo record there. Láti dọ́jú mo ti ní wà ní interest ní opinion justice for Mohbad. Mi post anything rí nípa justice for Mohbad. Àfi fídíò Mohbad nìkan. Ó dẹ̀ ti pẹ́ tí mo post ìsàlẹ̀ post mi ló wà. Mo kàn torí mo like video yẹn mo kàn fi síbẹ̀ fún research pé tí bá tẹ̀ fẹ́ wojú ọmọ yẹn lẹ́kọ̀ọ̀kan. Omi máa post yẹ torí mo ṣe recording yẹn ni máa post yẹ mo dẹ̀ máa tag yẹn. Yeah, my make sure to do so my post it. They post like 5 videos. My tag me. So I don't want to look at take it. I want to handle the situation maturely so that I'll be in a better position. You know, when things start unfolding, because if you continue to unfold, I want to want to show you won't take it easy. You are holding it firmly. Bí Ṣàngó ṣe ń di OCM náà ṣe di kíní ẹ̀ mọ́ because they were angry. Àdùkẹ́ almost cried. Nígbà táàkìkẹ́ wá challenge ẹni ẹ pé báwo náà ṣe máa ṣépè fún wọn ní pé wọ́n máa ráàpù Blessing pé bàbá Mohbad máa fọwọ́ ara ẹ̀ ráàpù ọ̀tá Blessing àti ọ̀tá àdúrà wọ́n ṣe ráàpù Mohbad tó gbàgbé ẹ̀ sínú mọ́ṣúárì. Wọ́n dẹ̀ wá lẹ́yẹ kọ̀ọ̀kan. Bó ṣe wá lẹ́yẹ kọ̀ọ̀kan ẹ̀ tẹ́lẹ̀ bá ti ṣépè tiẹ̀ ó ní wúmà kan adékiní kan ó máa ṣá wọn ní 1,000 coins. Ìyá bọ́lẹ̀ ẹlòmíà tún wá bí ọ̀nà bá tún ti ṣépè. Ẹni sùúrù ṣẹ́rí Adéwùmí tí wọ́n celebrate tó padà wá yẹn òun ló tún jíjà Láti. Adéwùmí tán celebrate lẹ́nu ọjọ́ mẹ́ta òun ló tún ṣáná sí láàdù fún Láti òun ló jẹ́ kí egungun Láti. Tọ́rẹ̀ yọ mí lọ mú mọ́lẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ padà wá ní gbogbo wọn wá celebrate ẹ̀ pé kó tún padà wá yẹn. Orúkọ rẹ̀ yọ mí yẹn lọ. Standard. Okay. Adéwùmí ló engineer òun ló ṣáná sí ládùn fún Láti ló ṣe le tó yẹn torí owó tó ń fún wọn tó máa ń fún platform wọn. Bí kì í ṣe fún ọ jẹ bí gẹ́ Àdùkẹ́ yẹn ṣe ń fún ọ jẹ back to back ó dà kí wọ́n wá sọ jí pé ó dà kí èèyàn bàbá kan ti wà bí o wọn wá lè faradà mọ́ gbogbo wọn wá ń bọ́lẹ̀ one by one láti wá pa aṣọ. Now the question is. Spicy gist why till now? Spicy gist dẹ̀ wà ń bẹ̀ ó ń rẹ́rìn àbí Spicy gist wà ń bẹ̀ ó ń rẹ́rìn. Ẹ wá lọ́jọ́ abẹ́ǹkù. No Spicy gist Mori Spicy gist wà ń bẹ̀ ó ń rẹ́rìn. Ẹ̀rín yẹn nígbà tí Àdùkẹ́ tó tún wá sọ lọ́dọ̀ Àmọ̀rí ẹ̀rín yẹn ni Spicy gist tún gbé débẹ̀ tó tún rẹ́rìn. Ẹ máa wọ àwọn àwọn first born bàbá Mohbad bẹ́yẹ o. Ṣé báwa ṣe ń ṣe nìyẹn? Wọ́n gbé bàbá Mohbad ṣe pé lójú Spicy gist kò lè lọ ṣáná sí loud. Kò lè lọ ṣáná sí loud. Young Daddy òun ni wọ́n lè máa bú àti Comfy ẹnu wọn gbọ̀rọ̀ Sálíù ẹlẹ́nu gbọ̀rọ̀ ẹlẹ́nu razor. Èmi lẹ́lẹ́nu razor wọn lè bú. Èmi ni wọ́n máa bú bàbá Mohbad ẹ̀rí tó dọ̀rọ̀ owó tó ń sọ pé ó máa ti lọ ṣáná sí ládùúgbò yẹn ọkọ̀ ṣàṣì ní lóru. Ó dọ̀rọ̀ owó ń sin gbogbo wọn ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n bú bàbá Mohbad kò lè ọmọ yẹn ò lè lọ ṣáná sí loud kó máa gbèjà bàbá Mohbad. Ṣé ẹ ti rí pé àwọn ọmọ yẹn wọ́n wá bá wa ń bì báyìí láti 2023? Ṣé ẹ rí pé mo ní gbogbo wọn rọra wọn wá láti ibì kan ni? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n bú bàbá Mohbad ìwọ tẹ̀lé wa comfortable àti jókòó síbẹ̀ ó wá tún wá lọ ń type ẹ̀rín inú ẹ̀ wá ń dùn. Okay. Mo fọ́ o. Títí ṣe gbé sórí títí ṣe ní wọ́ọ̀wọ́ ni ó ti máàkì ẹ̀
ó ti ní wọ́ọ̀wọ́ ni o òun àti làtí àti anybody òun máa gbéná kó wọn lójú báyìí ni láti ìní ìlọ ó ti declare fún ó ti ní wọ́ọ̀wọ́ ni mo jẹ́rìí ẹ̀ títí kò ṣọ̀gbà ó máa tẹ̀ wá fún wọn ni ó máa wá fún láti gbọ́ mo wá lè sọ spicy gist ó máa wá fún láti èyí tó wá yà mí lẹ́nu gbàgbàdo African TV mo wo bàbá yẹn báyìí mo rò pé this is a man ọ̀pọ̀ ó sọ ó ní pẹ̀lú gbogbo bí wọ́n ṣe méjì tó pẹ̀lú bàbá Mohbad pé kò wọ́ story. Koran mamo. Ó ga o kò anyway ìtàn nìyẹn bọ̀ nǹkan tó ṣe yà mí lẹ́nu the name ni pé ibi ìjọ márùn-ún sí gbàgbó fún bàbá Mohbad real enemy wọ́n ti ju dolóró lẹ́nu ara àwọn ọ̀dọ́ rẹ̀ forí làkú. Anyway, maybe as far as I'm concerned today, if anybody comes and say, I'm going to see such a person as a fake ass nigga. Henceforth, if I hear you say, if anybody does anything, and the next thing is to use Baba Mohbad's name as a shield. So níbo ni kóòṣì ń bẹ̀ ni kóòṣì ò wá ni kóòṣì ò tán láìpù ni kò yẹ kí kóòṣì tán láìpù níbo ni Grace wà níbo ni Grace wà Grace ò lè tán láìpù ṣẹ́ẹ̀rí wọ́n wá kan fi tọ́tẹ̀ ẹ̀fẹ́ forí lakú ẹ ti ya wèrè kí ni mo sọ fún yín ẹ ti ṣí èrè ti pẹ́. 2 hours mo fi rìkọ́ọ̀dù ṣó yẹn. ẹ ti ṣí èrè ti pẹ́. ẹ wá kan fọ́ tẹ́fẹ́ ẹ wá kan fọ́ tó máa bá yín ṣe kínní olórí burúkú Rich Grace máa gbọ́ àwọn tó yẹ kán jẹ́ sójà wa àwọn tó yẹ kán máa bá wa defend àwọn yẹn náà tún bú bàbá olórí burúkú mi mọ́ bí tí mo ti bú bàbá àbí ọjọ́ tí bàbá ò sáìn tí mo ní pé tí mo sọ̀rọ̀ ń bì ó di pé mò ń bú bàbá ẹlẹ́sìn àbí nǹkan ṣẹlẹ̀ tí mi ò nílè sọ̀rọ̀ sí mo rò pé ẹ ti ṣe èrè láì ṣe pé bóyá mo sọ pé bàbá orí yín ò dá o orí yín bàjẹ́ o ẹ gbé jáde ibi tí mo sọ pé orí bàbá bàjẹ́ bring it out kẹ́mi wá lọ máa fẹ̀ fún lójoojúmọ́ ẹ tún sọ pé ń jẹ́ America gang Mr. Bayo wọ́n mà yàn fún bàbá mi ò máa rí yín kẹ́ ṣe ṣó máa jáde fún láti ẹ jáde fún láti o yes bàbá sọ pé bàbá now láti don instigate people now make dem go fight. bàbá bú mi náà omi ò ti torí yẹn kí wọ́n sọ pé bẹ́ẹ̀ bàbá orí yín bàjẹ́ orí yín ṣe but the main thing ni mo sọ bàbá ò sáìn mo dẹ̀ fi bínú sọ̀rọ̀ kí ló dé tẹ̀ sáìn mo dẹ̀ fi bínú sọ̀rọ̀. Who understand Baba then? Baba, as far as I'm concerned, Baba Mohbad me, and he needs as much as possible. Báyọ̀ millions wọ́n ti ń bú Baba Mohbad ẹ jẹ́ lọ ṣáná sí láàdù fún láti. Ibo ni Gùrẹ́sì wà? Ẹ bá wa pe Gùrẹ́sì jáde. Ṣé Gùrẹ́sì ò rí láìpù yẹn? Torí àwa tá a mọ̀ ṣe mọ́ yìí. Àwa tẹ́tílẹ̀ mo bọ irọ́ lẹ pa. Kí ni mo sọ? I stand gidigba ni mo dúró síbí. Gidigba. Gidigba ni mo dúró. Ẹ tí mo kọ. Àwa máa defend yín káàkiri. A máa defend yín. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀yin kó wa ẹwọ́ wa sẹ́gbẹ̀ẹ́. Mo ń gbọ́ Gùrẹ́sì níjẹta tó ké. Ìyẹn ń tẹ̀lé pé kémi wá máa sọ̀rọ̀ lórí platform òun yẹn. Tẹ́lẹ̀ pé kémi wá máa sọ̀rọ̀ lórí platform òun. Kémi wá máa kàn sọ̀rọ̀ lórí platform òun. Lẹ́nu Gùrẹ́sì.
Ibo ni gbogbo yín wà tẹ́lẹ̀ lọ sí láìpẹ́ lórí Láti. Tó bá ní kán pé bó ṣe rí wa bó ṣe rí ni gbogbo yín kórí wọlé. Ojú òtí yín gbogbo yín kórí wọlé. Àwọn kọ̀mẹ́ spicy gist lọ́rẹ̀rín ní abẹ́ Láti. Spicy gist lọ́rẹ̀rín lábẹ́ Láti. Spicy gist tó máa ń fún Láti jẹ lábẹ́ comment section. Spicy gist dẹ̀ wá sábẹ́ comment section mi bì ní last time ó wá ń bú èmi bì. Spicy gist wá ń bú mi lábẹ́ comment section mi. Spicy gist ẹjọ́ ṣé ibo ni kí lorúkọ gbogbo wọn àwọn àmì ọlásọ gbogbo wọn yẹn tán láwọn fẹ́ bú mi àwọn fẹ́ ṣe meeting fún mi ẹ̀yin máa ṣe meeting fún mi níbo ni gbogbo yín wà ibo ni kóòṣì wà ẹ lè lọ sí kíní lórí bàbá ṣe bá sọ pé ẹ̀yin tẹ ṣẹ̀ṣẹ̀ tẹ di eṣú tẹ di esunsun wá ní 9 minutes ẹ ní àwa ò mọ̀ sọ àbí àwọn ò mọ̀ sọ àmọ́ ṣe ẹ̀yin wá jẹ́ ẹ̀yin lẹ́fẹ́ ṣe ẹ gbé fámìlì yín pamọ́ ẹgbẹ́ fámìlì yín pamọ́ ẹjẹ́ lọ reply Láti àbáwọn bá lè ṣe ọkọ fún ọ̀ṣẹ́ mi. ẹnu kan fẹ́ ọ̀pọ̀ tó ṣe tí ó tún yà lẹ́nu pé ká ní pé wọ́n kàn ní ìṣòro. It wasn't a sudden show, it was a pre-planned show, funded. Because if you look at in fact, African TV. Spicy gist, come tó fẹ́ sọ fún mi kọ́ sábẹ́ comment section mi. Má wá síbi kó wá di shouting direct lémi lórí platform. Don't come here to turn yourself to a shouting direct on my platform. Ta ló ń jẹ́ you? Kí ni you tún ṣe ń bẹ̀ yẹn? Mi ò mọ you olórí burúkú. Ó lè ṣàwọn tó yẹ kán lọ tan láìfù fún Láti nìyẹn o. Wọn ò tan láìfù fún Láti. Láti gan mọ̀ pé tí bá fẹ́ ṣe tí bá fẹ́ ṣe mẹ́wàá fóònù mo máa ṣe mẹ́wàá fóònù Láti gan mọ̀ ó tẹ̀ dàbí ipò bú mi bì kan. Tẹ̀ dàbí ipò bú mi bì kan. Even con director, maybe greedy or something that really man, I feel for Africa. Before the ratings I give African people don't double. Ṣé ibi owó nìkan lẹ́yìn ti mọ̀ pé ẹ máa ṣe like that man again. Mo sọ̀rọ̀ sí pé tó bá di on the 10. Tó bá di on the 10 tá a bá mọ bí sí chain of custody lọ wọn pé kínní wọn máa kó sílẹ̀ ìwọ ń sọ wípé gbà ìrísí ṣé mi máa sọ fún olówó bó ṣe máa ṣe náwó ẹ̀ ni àbẹ̀wò àgbà mi ni. Ojú ìdádé ọmọ akẹ́sẹ̀ ní ìdísòdò nù. African TV from today henceforth I can never have a negative impression of him again. Láyé. He's proved himself, he's proven to be a honorable man. If you don't like it, go to places. But he defended Baba. If he defended Baba ferociously, Susie will also defend it. Omolola defended. Titi Kush, and the lovely advocate. Orúkọ àdúgbò yẹn tiẹ̀ ló máa ń jẹ́ kí n sá fún péjì ẹ̀ tí bá ti rí the wicked lady very wicked lady tí bá ti rí very wicked lady bá máa kọ́ ọ̀rọ̀ ajá pa ni àwọn òpin ilé ìkẹ́lẹ́ máa wicked sí bàbá Mohbad mi ìmọ̀ pọ́ ọmọ gidi ni ẹ̀mí mímọ́ ẹ̀ kàn sọ fún mi pé dẹ́ǹtì ìdí kíní tó máa ń lòun wicked yìí dẹ́ǹtì ẹ̀gbọ́nsẹ̀ wò àṣé ọmọ gidi ni ó ga ọ́. I'm so disappointed till now. Ọ̀sẹ̀ kan ló yẹ kó fi ṣọdún ìpè fún Láti náà. Ọ̀sẹ̀ kan kó máa lọ. Wọ́n máa bọ́ ṣe ń ṣe fún ní ìṣẹ̀lẹ̀ ní kó máa ṣe fún ní Kérúbù. Kó máa ṣe fún di Ògùn, kó máa ṣe fún ní Rìdíìmù. Kó máa wúre fún, kó máa
kọ́ fa ẹ̀kọ́ ẹ̀ òun fún ẹ ló tún lídìí èpè yẹn ló yà mí lẹ́nu ó ní bàbá Mohbad ó ní kí ló dé ẹ̀yin ara wa ẹ̀yin tẹ́ máa ń fi ìyá attacking bàbá Mohbad bójú ẹ wá lọ jà ogun wà ń ta o mi ò ní sọ jù yẹn lọ. There is war, fire on the mountain. Talk about Manjaro first. And there is nowhere you are going to run. Anybody tó bá wá lọ́la tó bá wá lo excuse tí bá gbọ́ pín tó bá lo excuse kí attacking bàbá Mohbad kí bàbá Mohbad kí bàbá Mohbad kí bàbá Mohbad. Ìjọba jẹ́yàn gidi ń bí ní everybody sọ̀rọ̀. You have so many fake bitches and niggas out there. You know. Now, what is your level? Wabeli, Third World War. Àti Hitler. Ó ti launch ẹ̀ a ní àwọn ọmọ ogun ẹjọ́. Ọmọ ogun ìgbàlà. Need our squad. I need lieutenants, the brigaders, I do my front. I'll keep bad warriors. In fact, kò yẹ kí láti sinmi, kò yẹ kí láti ṣí shop in the next 1 month. Nǹkan tí bàbá, tí láti sọ lẹ́yìn sí bàbá rẹ̀, tó ṣe sí bàbá rẹ̀. Tó bá yẹ pé àwọn tó ń fọ́ọ̀mù ìyá attacking bàbá Mohbad genuine. In fact, in the next 1 month, kò yẹ kí láti kó gbá wọlé finally. Back to back. Talk about Manjaro first. In fact, tó bá need the data, 24 hours data, wọ́n fi gbógun ti láti fọ́dún kan, a máa dáwọ́ ẹ̀, a máa ṣí GoFundMe fún. Special GoFundMe for last goes with Lati. Lati must go fund me. Orúkọ tá a máa fi ṣe nìyẹn. So that owó yẹn a máa fi máa ra data fún àwọn tó máa bá láti jà. Ṣé a máa fi kíní bojú? Orúkọ bàbá Mohbad bojú. Ẹ máa fi orúkọ bàbá Mohbad bojú. Ẹ̀yin orí pósí mi láre látijọ́ àtìgbà tí Adéwùmí ò ti wà ní. Adéwùmí ló máa ra kíní fún. Adéwùmí ló máa ń fún ní gift. Tó bá ta Adéwùmí ló máa ń sọ. Báyìí ló ń bá ń kúrò lẹ̀. Òun ló ń bá ń kúrò lẹ̀, thank you. Adéwùmí á máa fún ní gift, á máa fún wọn gift. Àtìgbà tí ò ti sí gift. Wọ́n ṣe pé kí bàbá turn by turn. Oyin. Ẹ rí pé gbogbo wa ọmọ Adéwùmí thank you. Ìgbà tó ti lọ tó ti lọ yẹn. Tó jàjà tún dé báyìí èpè ni. Òun ló dé gbogbo nǹkan tí tó ń ṣe ń gbà yẹn. Adéwùmí ni. Tó bá ń fún ọ ní. Fire Millions, ẹ̀yàtọ̀ life lálẹ́ o. Coach, ẹ̀tàn life lálẹ́ o. Èmi gan bẹ́ẹ̀ mi ṣe wà. Èmi gan mo ti wà ní sabbatical leave bí mo ṣe wà. Mo wà ní sabbatical leave. Mọ̀mí kọ́fì, in fact, sabbatical leave yẹn á fún yín automatically. Ẹ jẹ́ kó wá lọ jà fún wa. Ó wà ní sabbatical leave. Ẹ̀yin tẹ̀ tún gbà tó. Ó wà ní sabbatical leave o. At least àti ní àwọn ọmọọṣẹ́. At least àti láwọn ọmọọṣẹ́. Àti ní spicy gist. Àti ní kí lorúkọ tó lò ń jẹ́. Àti ní gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn àti ní kán lọ máa kọ́mẹ́ǹtì. Fún Láti. Ṣé wọ́n lè kọ́mẹ́ǹtì fún Láti?
So kò sí àwọn tó kọ́mẹ̀ntì sọ́dọ̀ Láti. Mi ò believe pé kò sí ẹni tó lọ kọ́mẹ̀ntì tó máa ń kọ́mẹ̀ntì kiri yẹn sọ́dọ̀ Láti ní believe. Wọn ò lè comment ká máa rí pé Láti wá ń dárúkọ wọn pé Láti tí ó tún mú wọn ó tún lọ́n comment wọn mọ́ṣẹ́ ni wọn ní gbórí wọn ní forí balẹ̀ so that wọn ní calm down ká kọ́ wọn níṣẹ́ wọn calm down. Ẹ̀yin calm down kẹ́kọ́ṣẹ́ lẹ́yìn máma sọ pé ẹ fẹ́ bú èmi ẹ̀rí tí mo wò wọ́n pé ẹ lọ máa bú mi èmi lẹ́bi fẹ́ bẹ̀rẹ̀ àbí ẹ lọ continue. Ẹ̀dẹ̀ lọ́wọ́ bàbá Mohbad ṣé ẹ̀dẹ̀ lọ́wọ́ bàbá Mohbad nìyẹn mi ò rí rẹ̀ láti 2023 kò sẹ́ni tó àwọn tí Adéníkè àwa ta máa ń lé àwọn èèyàn wọlé àwa ta máa ń lé wọn wọlé wọn tún fa gidi jájà àti tó máa ń sọ ìbò yẹn tó wọn ẹ̀fẹ̀ yẹn kí lórúkọ àǹtí yẹn lọ ó ti káàmù sí ìṣá àǹtí ó dàbí ẹ̀gbọ́n Andy mi tó lóun lecturer tó jẹ́ lecturer ṣé ń gọ́sí àtẹ̀nà ló sùn gbogbo àwọn ọmọ yẹn gbogbo àwọn ogun tó ti já lọ yẹn àwọn tá lé wọlé ń gọ́sí àwọn bíi Papadiano àwọn bingo ṣe rí láìpù tí bingo gbé ní lọ́wọ́lọ́wọ́ èmi tí mo sọ di ẹjọ́ arinlẹ̀ nìyẹn èmi sọ bingo di ẹjọ́ arinlẹ̀ nìyẹn. ọṣẹ àmà àwọn tó lórúkọ bọ̀bọ̀ yẹn àwọn bọ̀bọ̀ agbowórin yẹn. Èmi tẹ̀mí ti já bọ̀bọ̀ agbowórin yẹn. Kí ló ti pè PS. Àwọn ilé ìwádìí wọ́n wá dé ní pọ́tàtò ẹ wá ní kan fọ́ olè yín fẹ́ máa bú o. Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Wà á lẹ̀ bá ẹ wá jẹ́ ká wá lọ jà bá lọ. Ìgbọ́dọ̀ ẹ̀rẹ́dà ti bá láti jà tí bá ti ráwọn èèyàn wájú. Instead tí spicy gist táwa máa sọ pé òun fẹ́ máa ṣe laughing gẹ̀rẹ́ tìfẹ́mi. Kó lọ ṣe láìpẹ́ fún Láti wà ń bẹ̀ bú Láti dáàgì Láti gbogbo àwọn panelist ẹ̀yẹ mú wọn one after the other bí mo ṣe ń sọ wọ́n de wúrẹ́ mo sọ wọ́n da láǹgbá lórí bí mo ṣe ń sọ wọ́n doríṣiríṣi lórí Facebook mo sọ wọ́n di kinní lórí kinní ẹ̀yin ò rí kankan ṣe o ẹ̀yin ò ṣẹ́yìn gbé Elégùṣì sórí péjì yín ṣe gbé sí rí ṣé lè gbé sí i. Ẹ̀yin dẹ̀ fẹ́ dáàgì kan fọ́ ẹ máa múra ẹ̀yin náà go ẹ múra gidi ẹ múra o. Ẹjọ́ ló ń fẹ́ lọ ṣe máa ilẹ̀ tó ṣù mo fẹ́ ṣe máa post ẹjọ́ lọ post àwọn fídíò tó tẹ̀ lọ post mo lè delete ẹ̀ later bọ̀ máa post ẹ̀ ṣá ẹ take care ma. All right ó dàbọ̀. Ìyá ọ̀yọ́ mama yìí kẹ́. Sexy, how are you doing? Good evening, ma. Good evening. Kini, go to bed. Go to bed. Ìyá ọ̀yọ́ ṣe wà ń bẹ̀. Àbí ìyá ọ̀yọ́ ti sùn ní? Mọ́mí Àníkẹ́. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ o. Ẹ kú iṣẹ́ mà. Ẹ kú ètò mà. Kò ní ràn yín kò ní sú yín á láṣeyọrí ẹ ṣe gan ṣẹ́sì mi mọ́mí Àníkẹ́ ẹ̀ka lọ́mọ ẹ̀kú gbìyànjú kò ní sú wá ṣe àjọ gba ìròyìn ayọ̀ ni lágbára Ọlọ́run ìrètí wa ò ní já sófo lágbára lórí Elédùmarè òwò látòkè délẹ̀ mo kí yín all the commenters a kí yín gbòsàgbòsà fún yín. Àríwísí wa kéèpọ̀ torí ibi tí ẹni bá mẹ́sẹ̀ lé ni là á bá rìn gẹ́gẹ́ bí alábàárìn rere. Ṣé ẹ rí ọ̀rọ̀ ti àwọn bọ̀dá Láti àwọn Láti iṣẹ́ wọ́n fi kàánú tí wọ́n ń tutọ́ ọbún síta ẹ fi wọ́n lẹ̀ wọ́n wí tijọ́ sí. Ó ní bí wọ́n bá dé wọ́n fi gbòògùn ẹjẹ́ wọn tó kò sọ̀rọ̀ bàbá lọ́ba
bẹ́ẹ̀dì wọn bẹ́ẹ̀ bí wọ́n lò kù sí wọn ó tó padà bẹ̀ láìpẹ́ torí èmi ò mọ ohun téèyàn lè gbà lọ́wọ́ èèyàn tó le tó bẹ́ẹ̀ yẹn téèyàn bá mú èèyàn sábẹ́ pé wọ́n á ṣerú lábẹ́ ni tọ́lọ́n bá dẹ̀ bá a ṣe tó rí tètè kó yọ pé á mi ì ṣerú mọ́ tó yẹ kí yẹn lè dìjà nígbà tẹ́ ẹ lo bàbá yẹn ní ìmúsìn tán tí bàbá yẹn wá bọ́ lọ́wọ́ yín síbẹ̀ náà ẹ tún lè bú bàbá yìí lẹ́nu tí bàbá ń bá wúwo èpè sọ́dọ̀ yín èpè ò bá tí ò bá wúwo èpè kankan sí yín èpè tẹ́ ẹ bá sí àtẹ̀yìn àtàwọn aráalé yín ẹ̀yin lẹ́jọ́ ní ọ̀rọ̀ yín ò lè gba ìsọ lẹ́nu wa bẹ́ẹ̀ ni kò lè mú wa ká mọ̀ sọ tá a bá fẹ́ sọ torí alábòsí àtìkà òun náà mọ tí ń ṣe ó sì mọ torí tí fi ń ṣe tó bá jẹ́ pé ká ẹ mọ̀ wá fún bàbá lọ́ba ká ẹ mọ̀ lè rí ìjọba ọ̀run wọ̀ ẹ bẹ̀rẹ̀ tó bá jẹ́ pé ká ẹ mọ̀ wá fún bàbá lọ́ba ká ẹ lè láyọ̀ ńlé ni ẹ bẹ̀rẹ̀ àtòrè àtìkà nìkan ègbé àṣepamọ́ ní bí ó kọ ẹnìkan gbogbo yín ọ̀kẹ́ sàn sí ọwọ́ yín jọ̀kan àtẹlẹ́rìn ẹ̀yẹ ẹbẹ̀ àtẹlẹ́kùn ẹ̀yẹ ẹbẹ̀ kálukú ní ó kẹsàn-án tó bá ṣe. ṣé ẹ rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí bí mo ṣe wà yìí tí bá fẹ́ reply tẹ́mi bá fẹ́ reply tó nǹkan tí wọ́n ṣe yẹn but I know what to do. Tí bá fẹ́ reply I know what to do. Etiquette mo mọ nǹkan tí màá ṣe but mo fẹ́ kí àwọn coach àwọn spicy àwọn gurezi I want them to káwọn náà kàn ṣí live tán bá ti ṣí live káwọn náà kàn drag èmi àní mo lẹ́exam èmi gan lẹ́exam mo ní mo lẹ́exam sẹ́ èyí tí mo ṣe gan mo kàn ra kàwé díẹ̀ gan nígbà tí mo ti church bọ̀ mo pinnu mo ti rọra kàwé díẹ̀ mo lẹ́exam sẹ́ èmi gan lẹ́exam mo lẹ́exam ó possible gan kó bẹ́ẹ̀ mo lè má ṣe live tẹ́bà ti rí mi ní live lọ́la mo ń kàwé ní etiquette tí má dẹ̀ wá mo wá náà yẹn ṣó ti yẹ yín bẹ́ẹ̀ in case tẹ́bà rí mi lọ́la wọ́n kàwé mi ò lè ìtẹ̀ ní strength ẹgẹ́t yẹ́ ọ̀yẹ́ má bí ẹ́ máa sọ̀rọ̀. mọ́mí kọ́sì o mọ́mí kọ́sì ti Niger State rí ní Kwara State. kí ló sọ pé rí pé lẹ́nu dọ́mẹ́ta ẹ ṣe jàre rí pé lẹ́nu dọ́mẹ́ta mi tẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà mọ́ tó bá possible tí bá lè wá sí live lọ́la. Ẹ ṣe thank you ma tí bá lè wà live lọ́la ọ̀rọ̀ Nàìjíríà mo fẹ́ wá sọ rí pé mi sọ̀rọ̀ Nàìjíríà mọ́ ṣá èmi gan current mi lọ́wọ́ news káàkiri mọ́ thank you Nachi ẹ ṣe mi lọ́wọ́ news káàkiri mo dẹ̀ máa tí bá wá lọ́la máa lọ wá news káàkiri etiquette kéèyàn kàn tẹ̀ rest díẹ̀ ká tún ganu sí nǹkan mi. all right ìyá ọ̀yẹ́ máa sọ̀rọ̀ yín. owó bá ṣe ń ran àwọn èèyàn lè mọ̀ tán dẹ̀ lọ bá wọn lòlú wọ́n dẹ̀ so wọ́n lókun lọ́wọ́ àtọmọdé àtàgbà wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í pa wọ́n dànù láì kì í ṣẹran adẹ̀ níjọba wọ́n dẹ̀ ń lọ gbà wọ́ọ̀dù wọn ń ṣòṣì kí wọ́n ní à ń dunnú wọ́n kó àwọn èèyàn sábẹ́ pọ̀ wá so lórí wọn wọ́n dẹ̀ ń jẹ̀mí wọn lẹ́yọ kọ̀ọ̀kan ó ti pọ̀ jù ìtàjẹ̀sílẹ̀ yẹn ti pọ̀ jù láì ṣe pé bóyá ẹ̀yin àti Russia ń jà kì í ṣe pé ẹ̀yin àti ìlú kan lẹ́jọ́ ń jà inú ìlú Nàìjíríà yìí náà ni làwọn ẹran tẹ́ ń dà ní á ti bẹ̀rẹ̀ sí í pa àwọn ẹni ẹlẹ́ni jẹ ó ti pọ̀ jù ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́kàn wọn rárá lẹ́yìn owó tí wọ́n fẹ́ kó wọ́n ti pààyàn ṣòfò kí làwọn ẹni ẹlẹ́ni rà lọ́wọ́ yín iṣẹ́ kí lẹ gbé fún wọn tí wọn ò ṣe ìwọ Ọlọ́run ó mọ̀ kù sọ́wọ́ ẹ̀ báyìí o wọ́n yàn yín pé ká ẹ wá ṣaláàbò lórí wọn ẹ̀yin gan lẹ̀ wà yẹn ẹni tí ó wàá kó wọn lóru lẹ́yìn yàn tì wọ́n
ẹ sì rí nǹkan kan ṣe láàrin 8 hours tó fi operate nínú ìlú kan tó sì fi pa ọkùnrin polóyún pa gbogbo ọmọdé ìdẹ̀dànù tó ń so wọ́n lọ́wọ́ so wọ́n lẹ́sẹ̀. Èyí lágbára o kọ́lọ́run ó ṣàánú wa o ìdí ọlọ́run bá fìdí kálukú mọ́ kó fìdí mọ́ bẹ́ẹ̀ ni o kí kálukú fìdí mọ́ bẹ́ẹ̀ ni o èyí pọ̀ o ó ti pọ̀ jù ó ti pọ̀ jù o wọ́n wá sọ ẹ̀mí èèyàn dẹ̀ ní ẹran ẹ̀ẹ́dẹ̀ pa wọ́n tán ẹ̀ ní lè jẹ wọ́n ẹ̀ ní lè kó wọn jẹ ẹ̀ẹ́dẹ̀ pa wọ́n dàálẹ̀ lọ láwọn tó ń ṣàǹfààní fún ìdílé wọn tó ń wá ti jẹ àtìmú fúnra ara wọn tí ẹ ṣe pé ìjọba kan ní ń bọ́ wọn ẹ̀yìn yìí náà wọ́n tún wá mọ́ ní wọ́n ń fún lówó wọ́n ń bi yín pé sáà kílẹ̀ ẹ̀kọ́ wọ́n ń kó yín pé ká ẹ mọ́ lo ẹ̀wọ̀n ká ẹ mọ́ ṣèkan èyí ti pọ̀ ju o ọlọ́run aláàánú ń gbọ́ wọ́n dẹ̀ ń lọ fún ìyàwó èrè kan láwọ̀ọ́dù ọlọ́mọdé àṣìwì kọ́mọ kó ohun búbú àlẹ́nu kọ́mọ jòrí rere ọtán kúrò lẹ́nu wa tí nàìjíríà ń ṣe yìí ó ti pọ̀ ju o ìtàjẹ̀sílẹ̀ yẹn ti pọ̀ jù náà àwọn aláìṣẹ̀ àwọn aláìwọ̀n kówó ìjọba jẹ wọn èso lóṣèlú wọn èso òṣìṣẹ́ central bank wọn èso àgbẹ̀ ni wọ́n àwọn tó jẹ́ pé bó sí ọ̀jẹ̀ bọ́ làágùn wọn ò lè kọ́wọ́ bọnu ẹ̀dẹ̀ ń bọ́ ẹ̀dẹ̀ ń hàn wọ́n lé mọ̀ ẹ̀dẹ̀ ń sọ wọ́n dẹrẹ ẹ̀dẹ̀ ń pàdílé kan run àmọ́ bí ẹ ti bọ́ lọ́hùn o ẹ̀yin gọ́fúnà sọnù ó kù yín ó kọ lọ́hùn o ẹ̀yin tí ẹni ẹ wá ṣaláàbò lórí wa léèyàn bá lè dá nǹkan ṣe bí yóò pariwo síta ìgbà míì èyí tí wọ́n ń wọ́ọ̀sì kálukú ò lè fojú lérun nítòsí ibi ìbàyìnbẹ̀ yẹn ní Kwara State ń bí tá a bá kú òun Kwara State mélòó ló kù mélòó ni bọ́dà wa síra wọn kọ́lọ̀ mọ́ jẹ ẹba tí ajá kọ́ mọ́ jẹ fi hypertension kọ́lọ̀ mọ́ jẹ fi pa wá kọ́ mọ́ jẹ fi fúnpá gíga kọ́ mọ́ jẹ fi dá wa lé èmi kàn mọ̀ pé bẹ́ẹ̀ bá pa gbogbo wọn tán á wo àwọn táìmọ̀ ṣèjọba lé lórí bóyá ẹran lẹ́wàá kójọ bóyá màálùú ni lẹ́mọ̀ ṣèjọba lé lórí àmọ́ orí ìtàjẹ̀sílẹ̀ yìí ó ti pọ̀ jù ẹ̀mọ aláboyún ẹ̀mọ ọlọ́mọ kékeré ẹ̀mọ obìnrin ẹ̀mọ ọkùnrin mọ́ ẹ kàn já wọn ní ìlú olú lọ́sàn-án láàárọ̀ lálẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n báṣabàṣa àwọn olóyin wá dẹ̀ ń bẹ́ẹ̀ wọ́n mu tíì gbóná wọ́n mu tíì tútù ẹ̀mọ tí wọ́n yọ gògóró gáàsì mu wọ́n dẹ̀ ń ṣẹ̀lé àwọn ẹni ẹlẹ́ni lófò ó yá lọ́hùn o ọba tó ní yín ó mú yín o bá àbá lè dá yín mú ọba tó ṣẹ̀dá yín yóò mú yín gbogbo ẹ̀yin olórí ìsọnù gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ gbogbo ẹ̀yin ìkà gbogbo ẹ̀yin jíjẹ lọ́mọ ẹran bí ẹni gbogbo ẹ̀yin amọ́niṣe ní ìjọba sọnù gbogbo ẹ̀yin ọlọ́pàá èpè olórí burúkú gbogbo èyí tó ń ṣe yìí ti pọ̀ jù nílùú kan kí 8 hours kí wọ́n máa ọpẹ́rẹ́tì ńbẹ̀ wọ́n mọ̀ sí pé láàrin 1 hours ẹnìkan máa débẹ̀ wọ́n ní ìròyìn ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wọ́n lọ́wọ́ ni kò sí ìyún wọ́n wà pa àwọn ẹni ẹlẹ́ni wọ́n lọ tán nígbà alẹ́ bá wá mọ́tátẹ́gùn fẹ́lẹ̀ tí ẹ ti pera wọn bí ẹ ti túká ni wọ́n wà ṣẹ̀ṣẹ̀ débẹ̀ wọ́n gàbó òkè ẹni tí ọ̀sẹ̀ ni wọ́n mọ̀ lé kí olórí burúkú gbogbo èyí ti pọ̀ jù náà àwọn kan ló bí àwọn yẹn àwọn ìyá kan la tún rí Ìyọ́yọ̀ mo rò bóyá ní community mo rò bóyá oníkálukú máa ní security tiẹ̀ bíi àwọn tó ń ṣàdúgbò. Àwọn nínú àwọn kí ni wọ́n àmọ̀tẹ́kùn àwọn síbíkì fẹ́ẹ̀fẹ́. Even ládùúgbò gan máa ń gbà bóyá àwọn vigilante ṣé kò sí gbogbo yẹn mọ́ ni. Àwọn ibi tó ti pààyàn yẹn mi rò páwọn yẹn náà àmọ̀tẹ́kùn wọn ò ní àwọn fìjìláńtè yẹn kò sí níbẹ̀.
wọn sí níbẹ̀ torí tán bá wà níbẹ̀ ni ó lè mọ́ wọ́ọ̀sì tó bẹ́ẹ̀ yẹn wọ́n ti hàn wọ́n lè mọ̀ ju ó ti pọ̀ ju wọ́n tún dà wọn yóò yà wọn gbó níbòmíì tán fìdí ìbọn sá wọn lórí wọ́n dẹ̀ tún rìkọ́dù ẹ̀ wọ́n dẹ̀ ń gbé sí láì. ẹ wò ó ọlọ́run ó sọ gbogbo ẹ̀yin tẹ́ wà lájú ẹ̀ sáfìdímọ́ bí ẹ wà kálukú ọmọ ránṣẹ́ sàn tó bá nílé iṣẹ́ èmi ò rí sí gbogbo eléyìí wàhálà ìpayà yẹn ti pọ̀ wọ́n jù. pòsì àbí wọ́n pòsì ẹ̀ ṣé wọ́n pòsì ẹ̀ ni. wọ́n pòsì ẹ̀ wọ́n kó wọn wọnú igbó wọ́n fìdí ìbọn sáwọn ìyá yẹn lórí wọ́n gbá wọn nídìí ìbọn lórí tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ pé. ìyá ọjọ́ wo ló ṣẹlẹ̀? ìyẹn ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní recently nìyẹn àwọn èèyàn tó pa tó pọ̀ yẹn ìyẹn náà wà lórí agbágbé táwọn èèyàn pariwo tí wọ́n ń ṣépè náà ìyẹn náà ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. bíi 4 days 3 days ni gbogbo ń tà sọ yìí tó kó èèyàn sùn lọ tán lọ gbẹ́ ilẹ̀ tán kóyàn 8 kóyàn 10 sínú ilẹ̀ kan tí wọ́n ní gómìnà wọn ni wọ́n bẹ́lẹ̀ lọ wọ́n lọ sí wọn oníṣẹ́ yẹn ló kù àwọn tó pa àwọn ẹni ẹlẹ́ni ń kọ́ wọ́n ti bà ayé jẹ́ yányán o èpè ní ọ̀pá wọn o ó ti pọ̀ jù o. all right ó ga owó lágbára gan mọ́mí àní kẹ́sẹ̀ wá ń bẹ̀ okay crocodile ṣe fẹ́ sọ. They have vigilantes, but what they do is they first attack the vigilantes shed. Where the vigilantes are always like where they live. They attack those places where the vigilantes live first. And then they go to attack the people. Just like if some armed robbers go to war, they first attack the police station. So that's what they did in this instance. Well, Crocodile, has it gotten worse like that? Yeah, something like that. Because that particular local government is Kayama local government. You know, in Kwara State, there are some local governments, most of the local governments in Kwara State, I think we have 18 local governments in Kwara State. So out of 18, we have like 13 to 14 local governments that are Yoruba local governments. The rest are between the Fulanis and the Northeast. So that particular local government is populated mostly by the Fulanis and Northeast. Kayama local government, close to I think it shares a border with Niger State. And, you know, those bandits and those, miscreants, they are always moving from one place to another. They don't sit in a particular place. That's what is really difficult for the Nigerian army to track them because they could be in a place for 5 minutes or 5 hours before they know they move to the next place. So they are always moving around. They don't stay in one place. So, but the Nigerian intelligence has, I think they've been writing a letter to that settlement, that community that they need to attack them. Or I think Moro, it's a community called Moro or something, yeah. So they've been writing those communities that they should change their brand of Islam to an extremist brand of Islam. I think they first sent some people to convince them to adopt an extremist brand of Islam, but the communities are not yielding to such request. So they threatened that they will come to attack them and, buy them, which was what happened. So I think when they were getting those notices by those criminals, they reported to the Nigerian securities and the Nigerian army deployed some soldiers and some other security agencies to they deployed the security to those areas for I think for a few weeks. So when the Nigerian security was like, okay, it's like this place is a bit calm, and they've like synergized with the vigilantes, to give them a distress call in case anything goes out of hand. I'm sorry, they're going to make it. I'm speaking. Sorry, my Yoruba is no good. Sorry, that's why I'm speaking English. I hope you understand. So, I'll make it sense. So they sent. Okay, so what do you know? They attacked the place few
hours after the Nigerian army left. So they went straight to the vigilantes quarters and they shot those vigilantes first before they went to attack the village, the community, the people in the previous community. So that was what actually happened. And they took quite a lot of them, and they took some of them, especially the women and children, as hostages. So this is the work of one of those Islamic terrorists. Yeah. So that was what actually happened. It's difficult for them to be caught. I mean, it's not impossible, but it's difficult because if you speak to any security, persons or personnel, they will tell you that it's not as if they can't catch this person, but the kind of military equipment that you need to track them and to always get, because they're always moving. So they can come from all the way from Sudan, or they can come all the way from Somalia or Chad to do whatever they want to do, and that same day they will return back to Chad. Or return back to those places where they came from. I know that the Nigerian border is very porous, so you can easily percolate through those borders and do whatever they want to do and then escape back to those borders. That's the situation that we found ourselves in. And there are many groups, you don't see them as bandits and gunmen, but some groups are just like Islamic terrorists. Groups are just kidnappers. Some groups are Fulani herdsmen. Some groups are Boko Haram. Even in the terrorist, category, you still have some that are moderate rebels. Some are extremists. So they have all kinds of groups operating around in the northeast, in the northwest. So that's the situation. Thank you so much. Lightweight. Continue. So they don't do these things and stay. They do it and they move. They're always on the move. They don't stay in a place for an hour or two. They just do whatever and they just escape. But while they are doing it, they could spend like hours doing it. But once they're on the move, they will move together with all those hostages. And any hostages that can't catch up, they will shoot the hostages or they will just free. But in most cases they shoot the hostages. They can catch up because they move. They are always moving. See, they have tiny legs. Yeah. And they know the terrain. They can go through the bushes day and night, and they can come all the way from Zamfara and pop out from Kogi State, and pop in from Kogi State, and then pop out from Jos and pop out from Ondo State. So they just move around. They are itinerant and they are heavily armed. They move with their food. They move with their cattle. They move with their pots and their utensils. They move with their guns. They move with their money, with their cash. Some of them move on foot. Some of them move with motorcycle and all things like that. So they're just like that, and they're sophisticated. Some of them, because some of them actually have like walkie-talkies. They receive calls from international or some personnel, on instructions on what to do or whatever. So that's what I'm saying. Look, I have one neighbor here. There's one of my neighbors that said that her husband died as a result of this terrorist something, because the husband was among those people that were being employed for this terrorism act. So that was the fight as a result of that. And the woman moved on. The woman moved on. The security man. What do you say? What do you say? The woman was a Somalian. The husband was recruited also. Army, Somalian army. Yeah, like all these X-men, all these terrorists and okay, I'm asking, is the husband is Somalian soldier? Yes. No, not a soldier now. No, not a soldier, like all these terrorists now. Okay, the husband was a terrorist, right? Yeah. Oh, so okay.
Her husband was a terrorist and he got killed in line of terrorism. I mean, okay, so what do you think? I mean, it got served because what is going on in Somalia, not Sudan, okay, let's say it's Sudan, and all those provinces is a different kettle of fish. See what is going on in Libya, in Somalia, in Sudan. The consequences of all those actions is what we are experiencing here in Nigeria. It's what is happening because those, first of all, the arms, I don't know if you know about Gaddafi, when Gaddafi was leader of Libya. So when the West took down Gaddafi's government, there was an open border and inflow of weapons from, from the Middle East into Libya. And some of those Libyan armories were looted, and some of those weapons, began to be like, there's so much weapons in Libya, so weapons got cheap, and terrorists begin to have access to cheap weapons. So there was like proliferation of weapons and proliferation of terrorists across. So, and each of those terrorists they are battling for supremacy within. Some of those terrorists actually have their place. They have the region that they control in Libya, and they have regions that they control in Somalia. So those ones who do not have a place, and those ones are the ragtags that are coming down Chad, Niger, and northern Nigeria, because they don't have any place. And of course, they are also trying to impose their version of Islam, even though they don't really practice Islam. They're using it as a weapon against the people they attack, to justify their attacks. So there's so much, you see, Somalia is cool. You see, Sudan, Somalia, those places are cool because there's so much activity going on there in those places. So yeah. And also Libya. I mean, there are so many refugees. I guess it's a refugee too, right? Yeah. So there are refugees, there are a lot of refugees across. So most of them are refugees. They leave their place, and terrorism is now water for all those places. It's no big deal. Terrorism, the government have collapsed. The West has financed a lot of disturbances in those regions, and has collapsed their own constitutional government, and then they have a lot of terrorism going on there. So it is what it is. So we can't really say. I mean, yeah, the government has the government has the blame. The Nigerian government, we can blame the government because we have some persons who are trying to politicize this terrorism because they're trying to use what is going on in this terrorist, act to undermine the current party in power, so as to justify, their own candidacy. Some of them are actually bankrolling these terrorists to do whatever they're doing, so they can see something that they can use to, take a swipe at the current government. So it has been politicized. It has been, it's also some hustle. They're using it to make money. You also have some people who are sabotaging intelligence. So whatever is going on, if you deploy some military personnel to those places, they just like leak information to those terrorists that okay, the military is there, you can't go there now. When the military leaves, then they tell them, oh, the military is there, you can go there, you can strike. So there's a lot of sabotaging that is going on, and a lot of persons who are behind these faceless criminals and allowing them to operate free, and even giving them shelter and giving them medicine and giving them money. So it's a very complex situation we found ourselves in. So there's a lot of terrorists, a lot of refugees there's many refugees in Europe, especially those ones from Somalia, from Libya, war-torn countries, Sudan, because those areas are rich in resources, not only like oil, they also have cobalt, they have gold. YouTube, thank you for the likes, session.
resource YouTube, welcome. Thank you. Facebook. Aside from the fact that the Thank leadership is you. poor and there's corruption What is in it to the you? government of these nations, Comment. there are also international interests who would like to take a hold of these resources from them. So they use the incompetence of this the respective government of these countries to as the corruption, they use it to infiltrate the ranks. You see, there are some places that corruption should not reach. When it comes to defense, when it comes to your national military, you can't afford to be corrupt in those areas. You don't afford negligence, you don't afford to compromise the security of your place. But if there's compromise and there's some kind of some security forces who are willing to embezzle money and all those things, it will weaken the fabric, the principles of the national military. And all those things, you won't be able to have the necessary equipment. The soldiers are not disciplined, the generals are not disciplined. So what happens? The international interests will basically begin to finance those terrorists to do whatever they're doing. And those terrorists will start taking land and start taking territories. And most of those those resources that are taken from those nations are resource-rich areas. And what do they do to those civilians? What do they do to those, the civilians who live in those places, in those territories that are resource-rich? Some of them are died. Some of them have to flee for their lives. So, if they flee, they're refugees, so they need a place to stay. And, it's just the Mediterranean Sea that demarcates Europe from Africa. So they find their way to Libya, or find their way to Algeria or Morocco, and just use the boat across the Mediterranean into Europe. So, and if you go to Italy, you see a lot of them in Italy, in Germany, and Spain. I mean, they're everywhere. And I think the same thing is going on in Ukraine. Because of the war in Ukraine, the refugees a lot of them are in Poland, Germany, Finland, Denmark, United States, and Canada, something like that. So, yeah. Yeah. Thank you so much. So, you are very right. It's difficult terrorism is a very difficult thing to tackle. It's a very difficult issue to tackle. Is it tackleable? Yes, it can be tackled, but it's difficult. Because, first of all, it's asymmetric warfare. And most of the weapons that nations have now, these are weapons that are for conventional warfare. These terrorists are well enmeshed. Some of them could just disappear into the civilian population without you knowing who is who. A terrorist can come all the way from Zamfara, strike in Kwara State, and return back to Zamfara. You just took a trip. Oh, you know what? I'm coming. I just want to get some things with my friend. I'll be back tomorrow. But the person is a terrorist. He went to do something bad, buy people, got money, and came back like it's nothing. Some of them, you don't even get to know what jobs they are doing. Some of them actually have jobs like shoemakers, maybe they are bike men, some of them are even imams, some of them are, they have one or two or something that they're doing. But sometimes they will take a break and they use, terrorism or banditry as a side also. Some of them sell drugs to these terrorists. Some of them just, some of them are cooks to these terrorists. Some of them are the actual terrorists that they want to do the shooting. So you don't really get to know. And when the federal government decides to take action against this, would have sent your request and they arrested them and take them to their homes, or maybe some intelligence officers decided to arrest some of them in their homes and all those things. It is still the same, people that will be saying that the government is arresting them, the government is intimidating them, and the northern Muslims will begin to make it, an issue of, a human rights issue. They begin to, and of course the parties, the ADCs and some other parties that are not in power begin to politicize it. And yeah, I mean, there's a lot of faults on part of the government, because terrorism was an issue that was supposed to be tackled when it was like we're in the early 2001 or in the early 1990s or late 1990s.
But it wasn't tackled. Why? Because it was used as a tool. If you look at it, how Boko Haram morphed into a terrorist group. Boko Haram was just like a ragtag tug, they're like a tug, Boko Haram is just like a ragtag tug group. They're thugs, if you have friends in my people during that time, Boko Haram are like thugs. They take drugs, they smoke weed, they just, they're political thugs, precisely. So, but the leadership of Boko Haram began to change when they start having some persons who are, takfiris, who are extreme, they started, preaching extreme Islam. They wanted to use that extreme Islam to force to purge their ranks of the thugs amongst them, which they did. And they tried to, when they did that, then they started using it to, they wanted to project it to the communities in Maiduguri that they had, in the rural areas. They were trying to get them to convert to some kind of extreme version of Islam. But at that point, they were not harmed. They were just using daggers, they were using canes, or to just intimidate, the locals, talking about those who live in the rural areas, to try to get them to bend to their will. But it was just talks for a very long time. Not until the political parties began to use them as a tool, for politics. And around that time, that was when Sharia was, something that some northern, politicians wanted to use to further capture the northern electorate, because the Sharia. For them is basically their leadership, and to capture the northern electoral votes. You see, so the politicians were trying to use Sharia as a tool to get the northerners, who are northern Muslims, majorly northern Muslims. They were trying to lock the northern votes or whatever. So, yeah, so back to what we say, the main thing is the terrorism was allowed. ó
ti fẹ́ ṣẹlẹ̀ o òṣèré yìí máa ń kìlọ̀ tí mo bá gbá Wùmí Toríọlá mú máa lù ú lálùbami ni kí ló pa wọ́n pọ̀ ọ̀rọ̀ Lizzy Anjorin Ìyábọ̀ Òjó àti Priscilla tún gbọ̀nà míì yọ ọ̀rọ̀ yìí pọ̀ jù o MC Olúọmọ rán àwọn èèyàn kan sílé èyí ga o ṣẹ́yìn náà ti bóun tí Akéúgba Gold sọ ń pa ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó ẹ farabalẹ̀ kẹ́ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àdàbà ọ̀nà ni à ń sùn gbẹ́ iná ń jó ẹyẹlé gbéra ńlẹ̀ Àdàbà online TV òkè láwà téńté. ọ̀rẹ́ làwọn èèyàn mọ̀ wọ́n sí tẹ́lẹ̀ kòríkòsùn ni wọ́n fẹ́ràn ara wọn dáadáa wọ́n sì jọ máa ń bára wọn ṣe àfi lójijì tí nǹkan yí bìrì tí tírélà gbáàrin àwọn òṣèré ilẹ̀ wa méjì náà kọjá ló bá di pé wọn ò bára wọn ṣe mọ́ ọ̀pọ̀ èèyàn ní ò sì tètè mọ̀ pé tírélà ti gba àwọn òṣèré ilẹ̀ wa tó mú lẹ́nu dáadáa nì Wùmí Toríọlá àtòṣèré ẹgbẹ́ tí wọ́n ń pè ní Howlat Ayọ̀ ni mo fẹ́ láìpẹ́ yìí ni Howlat gbé àwòrán ilé tó ṣẹ̀ṣẹ̀ kọ́ sórí ayélujára níṣe làwọn èèyàn sì rò pé ọ̀rọ̀ ilé tó kọ́ tó lónà òun tó bíi mílíọ̀nù lọ́nà 150 náírà ìyẹn 150 million ló wá sọ̀rọ̀ lé lórí ni àfi bóṣèré náà ṣe bọ́ síta tó bẹ̀rẹ̀ sí bú Wùmí Toríọlá tóun náà kì í kóore rẹ̀ fún ẹnikẹ́ni ó ní wo òṣèré yìí kò dáa inú rẹ̀ kò sunwọ̀n bó tilẹ̀ jẹ́ kó máa ń gbé fíìmù tó dáa jáde ó níbi tó dùn mọ́ náà nìyẹn ó ní pẹ̀lú gbogbo àtìlẹ́yìn tó ń ṣe fún un pàápàá jùlọ lórí fíìmù rẹ̀ tó gbé lọ sí sinimá lóṣù díẹ̀ sẹ́yìn ó lẹ́ni ibi tí pọnmọ́ lọ sí balùwẹ̀ ni Wùmí Toríọlá inú sì bí òṣèré yìí débi pé níṣe ló lòun kò sí nínú àwọn tí kì í lè sọ̀rọ̀ tí wọ́n máa ń bẹ̀rù rẹ̀ Howlat náà máa jẹ́wọ́ ọmọ Oǹdó han Wùmí ó ní tó bá ti tó bẹ́ẹ̀ kó jáde kó wá kojú òun ó lóun máa lù ú débi pé ara rẹ̀ á kọ́ nínú àlàyé tó ṣe ló ti ní Wùmí ó ṣẹ̀ mí o ó ṣẹ̀ mí gan-an bí n bá ń báyàn ṣọ̀rẹ́ màá máa ṣe pẹ̀lú gbogbo ọkàn mi ni pẹ̀lú bí mi ò ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mo máa ń ṣàtìlẹ́yìn fún iṣẹ́ rẹ. Ein Keks lang nur ich. Der neue Cream & Chop. Knuspriger Keks mit leckerer Haselnusscreme und zart schmelzender Schokolade. Balsen. èmi ni mo sẹ́ǹdì owó sáwọn fámílì mi pé kí wọ́n lọ wo fíìmù rẹ tó o bá wá fún mi màá fìyà jẹ màá wú ẹ ńlẹ̀ tuurutu èmi ṣe ṣèyí ẹdùn o mi ò dẹ̀ kì í ṣe chef tí àwọn tó ń bá jà kò láyà láti kọjú sí ọ ṣùgbọ́n tèmi ò rí bẹ́ẹ̀ o màá pè ẹ́ wá sórí fíìdì màá lù ẹ́ pa ọmọ Oǹdó lè ní ajá làwa ń jẹ́ ìlú wa màá na tiẹ̀ ta gbogbo ara rẹ̀ máa dẹ̀ ni wàá ní ò ṣe bẹ́ẹ̀ mọ́ èmi máa yọwọ́ ẹ̀ṣẹ̀ sí ẹni o máa lù ẹ́ pa níṣẹ́ kì í ṣe tẹnu eegun ọkùnrin ló wà lára tèmi o máa nà ẹ́ pa ni Wùmí máa fọ́ gbogbo ojú ẹ̀ kì í ṣọ̀rọ̀ ẹnu o èmi ò mọ̀rọ̀ ẹnu ṣe ṣé o rójú ẹ̀ yẹn kò ní ṣe é wò mọ́ torí pé o ṣe ohun tó dùn mí gan kò sì tí ì pẹ́jù fún ẹ láti ronú pìwàdà kó o jẹ́ èèyàn dáadáa kò tí ì pẹ́ rárá ṣó ti yé ẹ àwọn tó ti ṣẹ̀mí látẹ̀yìn tẹ́lẹ̀ èmi ò ń dáríjì wọn o èmi ò lẹ́mìí ìdáríjì mo tún sọ mi ò lẹ́mìí ìdáríjì o ta ni ọ́ mò ń ṣiṣẹ́ mi Ọlọ́run sì ń bùkún fún mi ṣùgbọ́n àwọn kan wà tí wọn ò fẹ́ kí n ní ìlọsíwájú àwọn èèyàn bíi Wùmí Toríọlá wà nù wọn mo ti sọ ń pa àwọn tó ṣe dáadáa àwọn tó ṣe burúkú tí ò ṣe é súnmọ́ ara wọn ni mo dárúkọ yẹn ìyẹn Wùmí Toríọlá Wùmí jẹ́ nìkan tí mo fẹ́ràn tẹ́lẹ̀ mo mà fẹ́ràn ẹ̀ gidigidi o kódà nígbà tí mi ò sí nítòsí mo tún ń ṣàtìlẹ́yìn fún un nígbà tí fíìmù rẹ̀ Queen Latifah jáde èèyàn bí iṣẹ́ rẹ̀ yìí ni mò ń gbé sórí gbogbo ìkànnì mi lórí ayélujára ní gbogbo ìgbà ṣùgbọ́n nù Wùmí ò dáa kì í ṣe èèyàn dáadáa wò ó jẹ́ kí n sọ fún ẹ ó ya wèrè tó máa lù ọmọ Oǹdó lèmi o máa lù ẹ́ dáadáa bó tilẹ̀ jẹ́ pé ó dáa nínú iṣẹ́ tó ń ṣe ṣùgbọ́n ọmọ burúkú ni ẹ́ àwọn iṣẹ́ tó ń ṣe dáa ṣùgbọ́n wà rẹ̀ ò dáa ọmọ burúkú ni ẹ́ táwọn èèyàn bá lè sọ ní indọ́sítírì torí owó tó ń fún wọn èmi máa bá ẹ sọ báyìí ni ọmọbìnrin náà sọ bó tilẹ̀ jẹ́ pé kò sóhun tí Wùmí ṣe fún un ní pàtó nígbà tó ń sọ̀rọ̀ ohun tó ṣàǹtẹnumọ́ ni pé ó ṣe ohun tó dùn òun bẹ́ẹ̀ ò bá gbàgbé nígbà tó ń ṣílé rẹ̀ ló sọ pé àwọn kan ti sọ pé wóróbo lòun ń tà ṣùgbọ́n ohun tí wọ́n lòun ń ta wóróbo ti padà dẹni tó nílé lórí ìlú Èkó báyìí ọṣẹ àti ìpara ni òṣèré yìí ń tà báyìí ó ti pẹ́ tó ti kópa nínú fíìmù Yorùbá kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Wùmí Toríọlá máa dá lóhùn tàbí bẹ́ẹ̀ kọ́ ohun táwọn èèyàn wá ń sọ ni pé ayé gbẹgẹ́ ju bí òṣèré yìí ṣe ń lérí lọ wọ́n ní kò yẹ kó máa sọ pé òun kì í dáríjì ẹni tó bá ṣe òun wọ́n ní bóun kóun bá ṣe òṣèré náà tàbẹ́ lòmíì tó sì bá jàre okùn wàhálà ńlá ló fà sílẹ̀ lọ́rùn yẹn o ọ̀rọ̀ Lizzy Anjorin Ìyábọ̀ Òjó àti Priscilla tún gbọ̀nà míì yọ ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin àwọn òṣèré ilẹ̀ wa méjì ni Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin ti tún gbọ̀nà míì yọ báyìí o ó sì jọ pé ògúlùtù ọ̀rọ̀ lóríṣiríṣi táwọn èèyàn ń jù sáré wo òṣèré ilẹ̀ wa tó tún ń talé àtìlẹ̀ náà ti mú kó yí ohun padà
tó sì ti bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan míì tó dáa nípa ọmọ Ìyábọ̀ Òjó tó lọ sílé ọkọ tó ti ń sọ àwọn tí ò dáa nípa ìgbéyàwó rẹ̀ tẹ́lẹ̀. Lizzy Anjorin ti tún bọ́ síta báyìí tó sì ṣàlàyé pé kì í ṣe pé òun sọ ohun tí ò dáa nípa ìgbéyàwó ọmọ yìí. Ó ní ẹnìkan tó wà lórí ayélujára tó máa ń bú gbogbo èèyàn tó sì máa ń tú àṣírí ohun tó bá ń lọ nípa àwọn ìlú mọ̀ọ́ká, àwọn òṣèré àtàwọn gbajúmọ̀ láwùjọ tí wọ́n ń pè ní gist lover ló fà á. Lizzy níta ni ìbá máa sọ̀rọ̀ tí ò dáa nípa ìgbéyàwó yìí bí ò bá jẹ́ gist lover tí ò sọ ohunkóhun tí kò dáa nípa ìgbéyàwó náà. Ó ní gbogbo àṣírí tó yẹ kó tún pa ìgbéyàwó ọmọ Ìyábọ̀ yìí. Ó ní gist lover tó joyè arítẹnimọ̀ wí kò tú. Kí lohun tí ò dáa téèyàn wá fẹ́ sọ ń parú ìgbéyàwó bẹ́ẹ̀? Òṣèré yìí ni ṣùgbọ́n tó bá jóun lòun ṣe nǹkan, gist lover ló máa kọ́kọ́ bọ́ síta tó máa sọ̀rọ̀ ìbàjẹ́ nípa òun tí ó sì máa rojọ́ òun fún gbogbo ayé. Lizzy ní gist lover ló kọ́kọ́ gbé ojú ọmọ tí òun bí jáde, òun ló kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó òun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òṣèré yìí ṣàlàyé báyìí pé ẹ dúró ná láàrin èmi pẹ̀lú yín, ẹ jẹ́ ká gbàgbé nípa àyà ká kọjú sọ́mọ. Ta ló máa fẹ́ sọ pé òun máa kórìíra irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ta ni wọ́n bí dáa tó máa kórìíra irú ìgbéyàwó tó wáyé yìí? Ṣé bọ́mọ yẹn ṣe ní àfojúsùn la fẹ́ sọ ni àbí bó ṣe nípinnu nínú ọkàn rẹ̀? Ìdùnnú gbogbo òbí láyé ni pé kí wọ́n lọ́mọ tí ó rìn pẹ̀lú wọn láì fi pé irú èèyàn tó wù kí ìyá rẹ̀ jẹ́, bóyá ó jólè gẹ́gẹ́ bí ìyá, tàbó jábani lórúkọ jẹ́ ìyá, tàbó jẹ́ni tó ń ba tèèyàn jẹ́, tàbó jólówó. Gbogbo ìyá ló máa ń gbàdúrà fọmọ tí ó máa ronú pẹ̀lú rẹ̀. Mo ti sọ pé mi ò ní torí pé òun bà mí jẹ́ kí n bà ó jẹ́ padà. Gbogbo yín lẹ̀ ń wá gbogbo ọ̀nà láti bà mí jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló bàjẹ́ yín láti gbé mi ga. Ta ni ó wàá kórìíra irú ìyàwó bẹ́ẹ̀? Ìgbéyàwó tí gist lover fúnra ẹ̀ kò gbé jáde. Ó yá ẹ sọ fún mi, kí lẹ wá fẹ́ kórìíra nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ìgbéyàwó tí wọn ò sọ ohun tí ò dá ń pa ìyàwó tàbọ̀kọ, tí wọn ò sì sọ ohun tí ò dá ń pa ìyá ìyàwó tàbí ìyá ọkọ. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi, kí láìdá téèyàn fẹ́ sọ ń pa irú ìyàwó bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ fi kórìíra Lizzy Anjorin? Ṣé kìí ṣe nítorí gist lover ni? Ṣé kìí ṣe nítorí àwọn tí wọ́n ń bà mí lórúkọ jẹ́ tí wọ́n ń parọ́ mọ́ mi ni? Ìdí kan pàtó tẹ́ fi kórìíra mi nìyí. Tí wọ́n bá bẹnikẹ́ni nínú yín pé ṣé ẹ ti pàdé Lizzy Anjorin rí, ohun tẹ́ ẹ máa sọ ni pé rárá, mo kàn kórìíra ẹ̀ ni. Ẹ kórìíra rẹ̀ nítorí pé gist lover kórìíra ẹ̀. Ìyàwó yìí kò tọ́yàn, arẹwà obìnrin tí kì í kọjá ààyè ẹ̀ ni. Tẹ́ ẹ bá ráwọn tí wọ́n ń ṣe ohun tí ò dáa, ẹ̀ ní rí ń bẹ́ẹ̀ láì fi tàwọn òbí rẹ̀ pé ó dá ara rẹ̀ yàtọ̀ pọ́nà tó ń fẹ́ gbà rèé, ó sì ṣe àṣeyọrí nípa eléyìí. Kí lẹ wá fẹ́ kéèyàn sọ ń pa rẹ̀? Èyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì ní Lizzy padà jáde wá sọ. Tẹ́ ò bá gbàgbé, ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ tí kò dáa ni òṣèré yìí ti sọ nípa òṣèré ẹgbẹ́ ìyá àti ọmọ rẹ̀ látìgbà táriwo ti gbòde kan pé ó fẹ́ ṣègbéyàwó. Ọ̀tọ̀ ní Lizzy ní pàǹdà lòrùka dáyámọ́ǹdì tọkọ ìyàwó lòún rà ní mílíọ̀nù lọ́nà $50 fún Priscilla. Ọ̀tọ̀ ní Lizzy sọ pé Ìyábọ̀ kò rówó rojú lówó ẹ̀ṣọ́, pàǹdà ló lò, bẹ́ẹ̀ ló lọ fún ọmọ rẹ̀ bíi sàárà fáwọn ará Tanzania nítorí ilé ìyàwó ni wọ́n ti ń tọrọ ọmọ. Lizzy tún láwọn ẹbí bàbá ìyàwó kò sí níbi ètò náà. Ìgbà kan wà tóbìnrin sọ pé àwọn ọkùnrin tó ń bá Ìyábọ̀ Òjó sùn náà ló ń bọ́mọ rẹ̀ sùn. Bẹ́ẹ̀ ló ní kò yẹ kí Ìyábọ̀ Òjó gba àwọn ọkọ tó ti bá a sùn rí láàyè láti wá síbi ìgbéyàwó ọmọ rẹ̀. Ó ló yẹ kó bọ̀wọ̀ fọmọ náà. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, pàápàá èyí tó sọ lọ́jọ́ ìgbéyàwó náà pé ìgbéyàwó tòun dáa ju ti Priscilla lọ ló bí àwọn tó wà lórí ayélujára nínú, ni wọ́n bá gbáyé òṣèré yìí pé wàhálà ẹ̀ sì pọ̀ jù. Wọ́n ní kò yẹ kó máa fẹnu bọ ọjọ́ ẹ̀yẹ ọmọbìnrin tó lè bí nínú ara rẹ̀ yìí jẹ́, àti pé tó bá fẹ́ ṣe dáadáa níṣe nìbá múra tí ìbá lọ síbi ayẹyẹ náà, èyí tí ìbá sì fún níyì gidigidi. Bí ò bá sì lè lọ, kó gbàwòrán ọmọ náà sórí ìkànnì rẹ̀ kó sì kíyà àtọmọ, ṣùgbọ́n kò ṣe léyìí. Àwọn tó jáde fún Lizzy lórí ohun tó sọ yìí kò níye, tí wọ́n sì ń sọ̀rọ̀ burúkú sí i. Èyí ló jọ pé mú kí òṣèré náà yí òun padà tó sì bẹ̀rẹ̀ sí sọ pé òun kò kórìíra ọmọ náà. Tẹ́ ò bá gbàgbé, ó ti pẹ́ tó ti máa ń sọ pé Ìyábọ̀ Òjó lẹni tí wọ́n ń pè ní gist lover yìí. Ó lóun ló ń gbé abẹ́ aṣọ tó ń kọ àwọn ọ̀rọ̀ nípa àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Ó sì lè jẹ́ pàìmọye ìgbà ni gist lover yìí kan náà ti tú àṣírí Ìyábọ̀ pàápàá tó sì ti sọ̀rọ̀ tí kò dáa nípa rẹ̀. Òṣèré yìí kò gbàgbọ́ pé nǹkan ni eégún tó wà lábẹ́ aṣọ tó ń jẹ́ gist lover. Àdúrà táwọn èèyàn ń gbà báyìí ni pé kọ́lọ́run fún Lizzy ní sùúrù kó sì kọ̀ láti máa dákẹ́, dípò kó sọ pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ lòun yóò fèsì sí, tàbí pé gbogbo ẹ̀gbin tó bá ta lóhùn lòun yóò gbọ́n dànù. Ọ̀rọ̀ yìí ò wá pọ̀ jù. MC Olúọmọ ráwọn èèyàn yìí sílé. Mo ti lọ́gbọ́n orí mi bẹ́mi ló kàwé, ìwé yàtọ̀, ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Lọ́gá àwọn onímọ́tò pátá Nàìjíríà, Musiliu Akínsàyà, tí gbogbo àwọn èèyàn máa ń pè ní MC Olúọmọ fọ̀rọ̀ náà ṣe báyìí láti fi dá àwọn tí wọ́n ń sọ pé kò kàwé, kò gbóyìnbó lóhùn. Ọkùnrin táwọn èèyàn fẹ́ràn dáadáa náà sọ pé èdè Yorùbá lédè òun,
èdè òyìnbó kì í ṣèdè òun nípa bẹ́ẹ̀ káwọn èèyàn yóò bú òun bí òun bá ṣe òyìnbó sọ ó láwọn tí wọ́n kàwé náà kí ni dáúdà wọn fi dà ọkùnrin náà ní bóun ò tiẹ̀ kàwé òun ráwọn ọmọ òun léèwé wọ́n sì jọmọ onílùú lamẹ́ríkà àti UK ó ní kí gbogbo àwọn tí wọ́n sọ pé òun kò kàwé jáde kí wọ́n wá figagbága pẹ̀lú àwọn ọmọ òun nínú sísọ òyìnbó bí wọn ò bá ní làwọn mọ́lẹ̀ níbi ìpàdé àwọn onímọ́tò kan tó wáyé nílùú Èkó lọkùnrin náà ti sọ̀rọ̀ yìí pé káwọn èèyàn yé fòun ṣe yẹ̀yẹ́ lórí èdè òyìnbó kan tóun sọ láìpẹ́ yìí tóun kò sọ dáadáa MC ni wọ́n ní mo sọ pé kùndùsì ṣọmọ mi ò kì í ṣe kùndùsì ni ìwọ tó kàwé tó ka gbogbo ẹ̀ kí lórí ṣe kóun àtàwọn ọmọ mi jọ jáde síta kí wọ́n